Happy Sunday, see gbogbo àwọn èèyàn wa from wherever you are around the world. As we say all the time, the longer we stay in Nigeria, the worst case scenario is still going to happen. Let's allow ourselves to be free from the bondage of Nigeria. Nigeria is a bondage itself, and the Yoruba people that are indigenous part of Tamos in Nigeria. Mo kí gbogbo wa pé a kú ìsinmi ẹni, a kú bójú ọjọ́ ṣe rí, níbi tó olúkálùkù wa wà ní gbogbo àgbáyé. Ibi tí Elédùmarè sọ wá sí káàkiri ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi tèmi náà wà ní ẹ̀yìn odi. Ṣé rò pé ó mú wa bá ṣe wà lẹ́yìn odi ni? Kò mú wá ní choice ni. Tá bá ní choice ní wà lẹ́yìn odi. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Mo kí Elédùmarè tí ó là wá lóye látara bàbá lálùbáríkà tí ó wojú ọ̀la ilẹ̀ Yorùbá, torí pé ọmọdé ń jìyà, àgbàlagbà ń jìyà, tó wá sọ fún wa pé ìbáṣe wa pẹ̀lú Nàìjíríà ó ti mẹ́hẹ̀ díẹ̀. Happy Sunday fún gbogbo wa. Nàìjíríà ò kì í ṣe country kan tí yàn ṣe máa tún máa ṣàlàyé fún àwọn èèyàn pé kò ṣiṣẹ́. Ẹni tó bá ṣì ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́, á jẹ́ pé làákàyè olóró èèyàn bẹ́ẹ̀ yẹn ó kéré. Torí pé béèyàn bá tẹ̀ sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́, ṣé wọ́n gbọ́dọ̀ tún sọ fún wa ìtàn Nàìjíríà bí àtẹ̀ mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ nínú ibi tá mọ̀ sí Nàìjíríà? Ṣé wọ́n bá tí a ti mọ̀ nígbà tí a ti dé ọkùnrin báyìí, tí a ti dé obìnrin, ṣé wọ́n bá yàn tí tó láti jẹ́ ká mọ̀ pé Nàìjíríà kì í ṣe country? Ọ̀pọ̀lọpọ̀ tó ṣì ń sọ pé country ní Nàìjíríà, irú àwọn èèyàn bẹ́ẹ̀ làákàyè wọn ó kéré. Ọmọdé mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́, kódà bí wọ́n bá lọ sí zoo ní Nàìjíríà, ìyẹn mọ̀ pé zoo gan ò ṣiṣẹ́. So nígbà tí zoo gan ò ṣiṣẹ́, ìyẹn zoo tí wọ́n ń káwọn ẹranko sí, táwọn ẹranko ń bẹ, zoo gan fúnra rẹ̀ gan ò ṣiṣẹ́ náà. So nígbà tí zoo gan fúnra rẹ̀ gan ò ṣiṣẹ́, báwo ni a ṣe wá sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́? But expectation ọ̀pọ̀lọpọ̀ ni pé ìjọ kan máa dé, Nàìjíríà kò ṣiṣẹ́, pé Bọ́lá Tinubu máa wá fix Nàìjíríà. Bọ́lá Tinubu gan ó ti fix body rẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ nísìn, ó wà níbi tó hangẹ̀ sí, ó ti gbẹ̀jẹ̀ lára ẹ̀. Kò mọ tó Bọ́lá Tinubu gan mọ tó ń ṣe sí lára. Wọ́n á ní tí olójọ́ ọmọ Yorùbá káyé máa sọ bẹ́ẹ̀, àwọn máa lè. Bí Bọ́lá Tinubu bá jẹ́yàn gidi ni, kò ń ṣe pé ó máa kọ́kọ́ fix ibi tó ti máa tọ́jú ẹ̀. Bọ́lá Tinubu gan ibi tó ti lè tọ́jú Bọ́lá Tinubu fúnra rẹ̀ gan kò tọ́ díẹ̀, kò ṣe. Bọ̀tẹ́mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti kó yín sínú gò. So bá ṣe ń pariwo lójoojúmọ́ tá à ń sọ fáwọn èèyàn pé Nàìjíríà ò ń ṣe ìlú kan tí yàn ṣe máa ṣàlàyé fáwọn èèyàn pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ṣé mi ní ṣe máa sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́? Èmi kọ́ ní ṣe máa sọ fáwọn èèyàn pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ìwọ náà béèrè lọ́wọ́ rẹ pé ṣé Nàìjíríà ń ṣiṣẹ́? Torí pé tèmi bá ṣe ń sọ fún ẹ pé Nàìjíríà ò ṣiṣẹ́, á jẹ́ pé
àtèmi àti ẹ ànílàákàyè. Bọ́lá Tinubu tẹ̀ ń pariwo fúnra rẹ̀ ó wà ní Paris báyìí kò lálàáfíà. Àlàáfíà ọ̀dẹ̀ ń ṣe tí wọ́n máa fi ń yọ̀yàn. Kò tí ì fíksì ilẹ̀ Yorùbá. Àbẹ́mọ̀ pé problem tó wà nílẹ̀ Yorùbá òun ló ń lọ lọ́nkàn yẹn. Bọ́lá Tinubu gan fúnra rẹ̀ gan ò tí ì rí fix. Ẹni tó ì tí ì fíksì ilẹ̀ Yorùbá ló fẹ́ lọ fíksì Nàìjíríà. Ọ̀nà wo ló fẹ́ gbà fíksì Nàìjíríà? Níbo ló máa gbà fix ẹ̀? Tabadẹ sọ táwọn wí wá ní ká gbẹnu sàn pé torí àwa labroad tí n bá sí labroad ibo ni mo fẹ́ kí n wà tẹ́lẹ̀ torí pé àwọn ìyá tiwa tí wọ́n ti ń rí ṣe láti 1970 pé mọ̀mísí mi máa kọ́kọ́ lọ sí Bulgaria 1977 wọ́n ì tí bí mi sáyé 1977 ni mọ̀mísí mi lọ sí Sofia ní Bulgaria. Bulgaria lé ní nísìn gbogbo population wọn ju 6 million lọ. So o wá expect pé yeah, put it there. Bye. Yes. Kí ló dé tó ju kí ẹ sílẹ̀ lẹ́bẹ̀ẹ́ olórí ńlá nígbà tó jẹun tó wà ní ẹ̀tàn. 1977 nìyá tó bí mi lọ́mọ lọ sí Bulgaria. Bulgaria lé ní nísìn after 45 years sílẹ̀ ẹgbẹ́ wọn rárá. tó ṣe ìyẹn ló wá ń bínú pé èmi wà lábroad mú pariwo pé Nàìjíríà ọ̀dà ó mọ̀ pé tó bá yẹ pé mọ̀mísí mi wà Nàìjíríà ni àwa náà máa tọrọ ni a lè máa lọ tọrọ lọ́wọ́ àwọn olóṣèlú kàbárí nǹkan jẹ àbó mọ tó ṣẹlẹ̀ mo rí ẹwà látàkù sí nǹkan program náà ló ń lọ lọ́wọ́ ó kú orin àjọjọ́ àwọn ọmọ ń kọ́ bí àti ìyàwó ṣàlàáfíà ní gbogbo wa wà káwọn ọmọ wá sí páàkì nìjàre àbọ̀rọ̀ mo yẹ nísìn ṣé mi ní ṣe máa sọ fún yín pé Nàìjíríà ọ̀dà Happy Mother's Day mo rí Embe Azeez mo ti rí 40 pound tó fi ránṣẹ́ jàre wá ṣeré mo tẹ̀sí máa pè á lọ́rọ̀ tá a máa sọ ìyẹn ti fi 40 pound ránṣẹ́ sí mi lórí mo ṣẹ̀ṣẹ̀ rí gan ní símúlẹ̀ àpọ̀yẹ̀ ti sẹ́ndẹ̀ owó yẹn ìjọ́ lẹ̀ sẹ́ndẹ̀ wọ́n nítorí owó la ṣe ń ṣe Yorùbá nation wàláì ẹni máa jí mi gbé níbi tí mo jókòó sílé ní báyìí kódà bí fẹ́ máa sùn níbí báyìí tí n bá ti disturb ará àdúgbò 1977 nìyá tó bí mi lọ́mọ lọ sí Bulgaria ní Sofia 1977 mo ṣẹ̀dé láti Nàìjíríà ni mo sáré lọ Sokoto State mo gba Muritala Mohammed Airport kọjá plane ẹ̀ṣẹ̀ land ni mo wá ní kíkọ́ àwọn ọmọ Oòduà wá sí park àṣeré díẹ̀ mo sọ fún yín pé kò sígbà tí mo lè wá Nàìjíríà ìgbàkígbà tó bá ti wù mí pé mo fẹ́ wá Nàìjíríà ni mò ń wá ẹ̀yin ni kẹ́ máa lọ dúró dè mí kẹ́ máa ṣọ́ mi lọ́nà Elédùmarè tó ń fìṣọ́ ẹ̀ṣọ́ mi kò tí kúrò níbi tó wà Elédùmarè tó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi kò tí kúrò níbi tó wà bóhùn yín kẹ́ gbé gbogbo DSS sọ́nà tí máa fi dé UK padà bẹ́ẹ̀ ṣe máa wù mí náà ni mo ti dé Sokoto kọjá àní Nàìjíríà ń ṣe country àwọn kan ní Bọ́lá Tinubu bọ̀ wá ṣe mo ní kọ́dà bọ́ fún Bọ́lá Tinubu ní 24 years kò lè rí Nàìjíríà ṣe torí èdè àìyedè ti kó sí wa láàrin nínú Nàìjíríà ò kì í ṣe country wọ́n ní Ṣeun Kútì gbọ́lọ́pàá létí mo ní kódà kó gba létí lẹ́ẹ̀mẹ́ 20 àní tó máa blow Nàìjíríà lèmi fẹ́ ọ̀ì làwọn sọ níbẹ̀ àwọn kan tó wá ń support Nigerian police kò ní da fún gbogbo yín pátápátá látòkè délẹ̀ Nigerian police àwọn kan ní ẹ ṣé mo lè gbọ́ ọlọ́pàá létí ní UK ṣé ọlọ́pàá lè harass mi ní UK tí máa fi gba létí kí lọ ọlọ́pàá fẹ́ ṣe tó máa harass mi tí máa wá fi gba létí ìyálóde ìjánà ọ̀tà fàdbẹ̀ mo kí kọmídọ̀ mọ́ ṣe bí mo kí gbogbo ẹni tẹ́ ti wọlé ẹ má bínú òrùn yẹn pọ̀ gan so mo lè má lè rí gbogbo ẹni tó wọlé ìyá mi Esther Clays èmi sáré lọ Nàìjíríà ni mo sáré lọ Sokoto State wọ́n ní Ṣeun Kútì gbọ́lọ́pàá létí ìyẹn lẹ wá ń pariwo sí sójà tó pa ìyá Ṣeun Kútì tó pa ṣé ìyá ẹ̀ nàbí màmá ẹ̀ ìjà tí rí ẹni tó pa màmá ẹ̀ náà la máa sọ torí kò gbọ́dọ̀ jẹ́ màmá ẹ̀ ṣèbí Fẹlá ló bí òun so màmá Fẹlá ǹjẹ́ sójà tó pa màmá Fẹlá ìjà tí close ẹ̀ débi pé ẹ wá ń sọ pé kò ní right láti gbọ́ ọlọ́pàá létí ta ló bá gbọ́ ọlọ́pàá létí tó bá ń ṣóhun
àwọn kan ní ẹ ṣé mo lè ṣe bẹ́ẹ̀ ní London mo ní ṣé ọlọ́pàá London lè harass mi tí máa fi gba létí ọlọ́pàá London á fún mi ní dignity á fún mi ní respect yẹn ló wá ń pè ní respect is reciprocal ìyẹn lẹ wá mú mo sí lórí mixer lárí pé ta ni mo wẹ̀ má bínú mo ṣẹ̀dí láti Nàìjíríà ni mo sáré lọ Sókótó ó láwọn kankan tí mo lọ ṣe níbẹ̀ wọ́n wá ní ẹ pé Ṣeun Kútì gbọ́lọ́pàá létí ìyẹn lẹ wá ń pariwo lórí social media orí yín ti gbálẹ̀ àní tó máa blow Nàìjíríà ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ní kẹ́rẹ́kẹ́rẹ́ ní kẹ́rẹ́kẹ́rẹ́ ìjọ kan akọ̀ máa jí láàárọ̀ ọjọ́ kan akọ̀ máa gbọ́ gbá crisis everywhere ẹ máa bẹ̀rẹ̀ kí ló ṣẹlẹ̀ náà kò sí nǹkan ló ṣẹlẹ̀ o everybody lives in denial ọlọ́pàá wọlé pa yín ní EndSARS ọlọ́pàá pa Rahim àbí Rahman àbí woman yẹn Bọ́láńlé ṣé Rahman ló ń jẹ́ àbí ìbejì oyún wà lára ẹ̀ ìyẹn lẹ́yìn wá ń sọ pé ẹ jẹ́ àfihàn sẹ́lẹ̀ àní Nàìjíríà òun ṣe ń ta ṣe máa ṣàlàyé fún yín pé kò ṣiṣẹ́ kò sí nǹkan kan tá a tún lè sọjú pé kàbọ̀ àwọn kan ní ẹ Tinubu máa wá ṣe mo ní wọ́n bí Tinubu dá kó tún Nàìjíríà ṣe débi kó fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe gbogbo ẹni mo fi sọ ẹ tọ́jú rẹ́kọ̀dì wọ́n tí bí Tinubu mẹ́ta dá kókó gbogbo àwọn the best Yorùbá kan náà fẹ́ fix Nàìjíríà wọ́n tí bí dá ni mo sọ ìtorí pé tó bá bí Tinubu dání ó yẹ kó fix Lagos State tó ti máa tọ́jú ara ẹ̀ kò ní láti ṣe lọ sí Paris ṣèbá láwọn ọmọ Yorùbá tó ń tọ́jú wa káàkiri ní gbogbo àgbáyé Tinubu ò ṣe kó wọn wá sí Lagos State kó ṣe hospital kó máa tọ́jú ẹ̀ níbẹ̀ ṣèyí Tinubu tí gbogbo yín sọ̀rọ̀ lé lórí tí mo nóra lé sí London tẹ́ni kí n shut up ọmọ àlè níyín àwọn ọkọ̀ lè má ṣe tá à ń ṣe lọ ni ìyẹn kàn wá kò kàn ayé Koiki bàbá tí ò ìsìra lébẹ̀ àdúpẹ́ fọlọ́run òmùgọ̀ nìyẹn àwọn òṣèré yẹn sí Lagos State kọ́ máa fi sáfìsì ẹ jẹ́ mo yóò yà ẹ jẹ́ mo yóò yà tó bá wá síbẹ̀ tó bá kọ́mẹ́ǹtì kìíní kan ọlọ́pàá èpè ni máa fún àti bàbá ẹ̀ níkọ́ mi pẹ̀lú ọlọ́pàá Nàìjíríà kò ní dá fọ́lọ́pàá Nàìjíríà tó bá wá síbi tó bá comment anything èpè ló máa gbà lọ má fẹ́ ríru èpè mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni o ó ń bẹ lára mi gidi torí pé tí bá fún ẹ lépè báyìí ó máa mú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni o èyí tó ṣe sí mi lára ó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yóò lò sí lórí burúkú àníyà ń jẹyìn ẹ̀ ń support ọlọ́pàá Nàìjíríà ọlọ́pàá wá jẹ́ gẹ́gẹ́ ọlọ́pàá tí wọ́n máa support ṣé tá a bá tẹ̀ máa support Nàìjíríà ọlọ́pàá mad people all over the place tó bá yá gbogbo yín pátá revolution tẹ́ ń sá fún yẹn mo kí bàbá mi Ìdòwú ẹ kú palẹ̀mọ́ birthday yín àwọn ọmọ May revolution tẹ́ ń sá fún yẹn ó máa wọlé dé níjọ́ kan ó máa wọlé Tunisia ní 2011 ìyọ̀kan péré ló sun rẹ̀ ní gbogbo Arab country blow up bàbá tẹ̀ máa wá support àwọn ajá ọlọ́pàá Nàìjíríà ìyẹn àwọn yẹn gẹ́gẹ́ bí ọlọ́pàá tó bá yẹ everybody máa wake up ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni ẹni ò rà rẹ̀ sí ó máa rà rẹ̀ sí nínú tó wà lára wa yìí kí ni kàn mí pẹ̀lú àwọn kò ní dá fún gbogbo àwọn leader yín tẹ̀ ń sọ yẹn wọ́n ní sóríire Mr. Agbọ́níyì Kẹ́hìndé Ọlájí kò ní dá fún bàbá àwọn leaders tẹ̀ ń sọ yẹn àwọn leaders ni àwọn olórí burúkú tó mọ̀ pé yà ń jẹ yín ṣé Nàìjíríà lẹ́yìn wà bí ìtàlẹ̀ wà bí ogbó ń ṣe èrè kò ní dá fún àwọn leader tẹ̀ ń sọ yẹn àwọn leader yín kò ní dá fún wọn ogun lákàyè máa wọlé pa wọ́n ni ǹjẹ́ yìí mọ àwọn tó ń jìyà níta ẹ mọ àwọn tó ń jìyà nínú ilé tẹ̀ ń sọ kò ní dá àwọn leader tẹ̀ ń sọ kò ní dá fún wọn ogun lákàyè máa wọlé pa wọ́n ni ẹ má yẹ kí n fáyín lépè o leader òṣì a ní leader ni ẹ̀yin ní leader níbo ni leader náà wà níyà ń jẹ gbogbo yín kò ní dá fún àwọn leader tẹ̀ ń sọ yẹn látòkèdélẹ̀ ni mo sọ àtọ́bìnrin àtọkùnrin wọn kò ní wọn ní sóríire ogun lákàyè máa pa wọ́n ni ara máa wọlé pa wọ́n ni àná ẹ máa dìde níjọ́ kan wàhálà tẹ ní Koiki fẹ́ dálẹ̀ yẹn ẹ̀yin lẹ máa dálẹ̀ fúnra yín tèmi ni pé kí n bá ń fepo sí èmi ò ṣe leader yín activist lèmi kí ni kọ́ mi èmi ò ṣe leader yín ẹ bá ń wá leader bàbá Akíntóyè ní leader Ìgbòho ní leader activist lèmi leader òṣìṣẹ́
tó bá yẹ everybody máa wake up. Àwa kàn wo generation àwọn ilé nísìn káwọn ilé tó wá dìde ní another 30 years kémi wá jókòó sínú ilé káwọn ọmọ Oòduà máa pariwo Yorùbá nation ẹ ní ṣoríire. Tinubu tẹ̀ ń fọkàn sí yẹn ó máa ẹ jẹ́ mo yóò yà ẹ má dáhùn lóhùn ọlọ́pàá ń threaten ní lójoojúmọ́ a ní kẹ́ ṣí mobile phone òun fẹ́ wo tó wà nú ẹ̀ ó ń transfer owó ẹ lọ sórí page wa ẹ lọ wọ àwọn sójà tó gbéra láti Àbújá wọ́n dẹ̀ transfer 400,000 sí wọn wọ́n tún gba mọ́tò lọ́wọ́ ẹni yẹn ṣé society nìyẹn. a ní kẹ́ má dìbò ẹ ṣáà ti dìbò lọ nísìn ẹ ti dìbò tán no problem ẹ ti dìbò tán àdín lẹ́pọ̀ mù ẹ ṣáà ti dìbò tán nísìn ojú yín ti dá báyìí. Mr. Koiki wọ́n ń wọlé wa wọ́n ń ṣe díṣe wàá wọlé pa gbogbo yín dànù tó bá yẹ yín lẹ máa dìde fúnra yín. Ìgbòho tẹ̀sí wá yẹn ẹ̀yin lẹ máa dìde fúnra yín. Níjọ́kọ̀ ẹ kọ́ dìde wàláì ẹ dìde kódà ìwọ́gàn ní mọ́rú spirit ẹ̀gàn máa ju ti Ìgbòho lọ. Àtúmọ̀ máa bẹ̀ ń pé kẹ́ calm down. Careful. Nàìjíríà ó bà ayé ara ẹ̀ jẹ́ bó ṣe bà ayé ọmọdé jẹ́ ó bà ayé àgbàlagbà jẹ́ wá báyìí nǹkan pè ní ọkùnrin nìyẹn pẹ̀lẹ́ jẹ́ ń wò apá náà dà má pù ọ́ náà má push ẹ̀ mọ́ filẹ̀ kí ló ṣẹlẹ̀ ní Lagos Island. One area boys in Lagos Island slapped DPO in Aderinjadele. Nothing happened because he's one of the area boys. Àní kò ní gbogbo ẹni tó bá sọ pé nǹkan tí ṣeun kú ti ṣe yẹn pé kò dá ẹ ní ṣoríire. Àní tó máa dájà lè ní fẹ́ Nàìjíríà lójoojúmọ́ sẹ̀. Ó dùn mí pé mo rí network. Mo tètè mọ̀ pé story yẹn ti jáde bẹ́ẹ̀ yẹn. Ìní máa bá yín fi epo àtàtà àti iyọ̀ ní máa bá yín fi kún. Ṣeun Kútì next time wàá tún gba ìtí ẹ̀ ẹ lọ wo slow motion ẹ̀ mo like slow motion ẹ̀. Ní kọ́mi pẹ̀lú Nàìjíríà kò ní da fún Nàìjíríà kọ́ ni olórí burúkú Buhari wà níbí báyìí ìyà ń jẹ̀wọ́ nílé òun sọ̀pọ̀tì ọlọ́pàá tó wà kò ní da fún ẹni mo sọ fún ẹ ò ní ṣoríire. Buhari wà ní London ó ń tọ́jú eyín èèyàn máàlì Buhari ó wà ní London nísìn olórí burúkú rẹ̀ gbogbo owó tí Nàìjíríà rí ààrò owó fi tọ́jú Buhari sí Nàìjíríà eyín lásán àlè tọ́jú ẹ̀ ẹ̀yin olóṣì. And ṣeun kí tí n tó ṣe yẹn kò dá human right ní sori human right wà Nàìjíríà ni wọ́n dín Nnamdi Kanu mú látọdún méjì ní kúure ni mo sọ Ògúnlákàyé máa wọlé pa yín ni. Nnamdi Kanu has been in the prison for the last 2 years nobody has done anything. Ẹ wá ń sọ pé n ti ṣeun kú ti ṣe yẹn ìyẹn ni ó bá dì jù àníṣe ó ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ ni mad people all over the place. Buhari mú Nnamdi Kanu òun jókòó sí London níbi tí freedom wà èmi ò tí lọ disturb ẹ nílò ilé ẹ nísìn I have the right to go and disturb him there mo kàn ní time ẹ ni ó yẹ kí n lọ jágbe mọ́ níbi tó wà yẹn kò sí nǹkan kan tọ́lọ́pàá máa ṣe fún mi níbẹ̀. Ǹjẹ́ ìwọ lè lọ jágbe mọ́ Buhari ní Abuja house ẹ ní ṣoríire mo sọ fún Ògúnlákàyé máa wọlé pa ẹni anybody tó bá sọ pé nǹkan tí Ṣeun Kútì he might not even support Yorùbá nation I don't care àní gbogbo tó máa díjà lẹ̀ Nàìjíríà lèmi fẹ́. In tó máa dá crisis sílẹ̀ ni mò ń gbàdúrà fún Ọlọ́run lójoojúmọ́ pé crisis tá à ń sá fún yẹn ó gbọ́dọ̀ wọlé. He doesn't have to support Yoruba nation. I don't care whether Seun Kuti support Yoruba nation. First and foremost, he's a Yoruba man. I don't care about his views. But pé in tó máa dájà sílẹ̀ yẹn ni mò ń bẹ Elédùmarè fún kó wọlé sí Nigeria. And I told you the moment there's a fight in Nigeria, I will be on the next flight into Nigeria. Bó jẹ́ kí n rákòrò wọlé ni màá wọlé. Bó bá wùn kẹ́ blow airport, I will be in Nigeria when that crisis starts because I will be the journalist on the ground. Even if anything would happen to me, I will be on the ground. Ẹ ṣeré, mo kí ìyàwó Grace Senior. Ẹ rò pé mi dàbí àwọn mídíà tó máa jókòó sí abroad ni. Èmi ń gbàdúrà kó dàrú kí n tètè máa bọ̀ nílé ni. Àdúrà tèmi ń gbà nìyẹn. Nǹkan kan ló máa dá wàhálà sílẹ̀. One thing will lead to something and that country will then start going. America in tombo America ò lè dá dúró. Wallahi ta'ala isomo bila ilazila huwa. Mo kí mọ́mí wa Grace Senior, mo kí ogbe GR1. Ẹ kú tọ́jú KOIKIMEDIA. Tuesday, I need anybody. Ẹ̀yin náà lọ form prayer group yín. Ojoojúmọ́ bore mi mo wọnú prayer group yẹn kò ń ju 1 hour lọ. 1 year plus láti wà nú prayer.
èmi ò lè jókòó síbẹ̀ kí n máa sọ pé kò ní da fún Christian kò ní da fún Muslim nonsense ní gbogbo yẹn ìjà ìsìn kan lèmi gbé dání in tó máa blow up Nigeria lèmi ń jà fún tó bá wá jẹ́ Muslim nìyẹn tó sọ pé ìṣẹ̀ṣe la gbé dání problem tiẹ̀ nìyẹn àwọn kan bá nọra yín lórí gbogbo ẹni mò ń gbọ́ bá bára yín jà Muslim bá bá Christian jà orí yín ò pé ni reality ni pé Yorùbá gangan ti wà nínú problem wá ń sọ pé Ṣeun Kútì ṣe nǹkan kan èmi tẹ̀ fẹ́ kí mo tẹ̀ fẹ́ kí ọlọ́pàá yẹn kó tẹ̀ yìnbọn kan kó tún lọ wọ́bi kan irú Ṣeun Kútì yẹn ṣe rí pé tí mo sọ pé we need that kind of spirit gbàgbà fún létí you're bomb bastard you want to kill me in this country ẹ̀yin kan wá Ṣeun Kútì àwọn olórí burúkú the same people that the police killed in NSAS they are now pointing finger back and say Ṣeun Kútì Koiki can you do that in London no I cannot do that in London because what bí ọlọ́pàá náà dá wọ́n tí bí ọlọ́pàá náà dá tó máa disrespect me the moment I get disrespected I will know what to do then to the police. mo sọ fún yín pé Black Lives Matter ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ l'America one person was killed the whole place was destroyed. mo kí yín good afternoon. ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé ní UK Tottenham 2007 I have to move my mom away from the area nígbà tó di sùúrùtù tó di devil gidi kí n má sọ pé ó di èṣù. Places were burnt down here in London. Àwọn ọmọ dúdú ni. You know why? Because one of them got killed. They destroyed the whole of Tottenham. The whole of Tottenham was burnt down. Go and Google it on don't let the white people tell you, hey, no, Koiki, stop being violent. No, this is not about violence. You will fight to defend what belongs to you. And shiri. You think I'm going to be telling you about, IRA fought the British. They fought them until they got their freedom. You're expecting me to be coming here and be telling you, I don't want crisis. I pray for crisis every day. Every day I wake up, I'm asking, what is better? When the people started here in 2007, for 3 good days, I couldn't stop them in Tottenham. Places were burnt down, completely burnt down. I was in this country. I witnessed it. Not that I was told. So don't let the people fool you that, no, this is not about violence. This is about telling you that when the right time comes, we will fight and defend what belongs to us. It's not violent. It's violent. Koiki, are you going to come? No, I don't need to bring my family. My family was born here, but me, Olayomi Koiki, I will be on the ground. I don't need to bring my children. Why do I need to bring my children? Were they born in that bastard country called Nigeria? My mom saw the foresight. That's why she ran away out of that crazy country. If not, I want to mama toro wolowe. What country are you from? What country? Indian. Are you sure? Okay. You're Turkish. What part of Turkey are you? Atem. Yeah, I love Turkey. Oh, you're Albanian. I've been to Turkey before. Teşekkürler. That's it. Oh, you see now? Okay. Chegbo. I'm going to get more value. More break, more value than you. Anyway, Ṣeun Kútì gbọ́dọ̀ pàlétí. Ó yẹ tó sì máa dìjà gidi. In time ṣe ni pé we are and tọ́jú ìjà dìjọ́ mi ni. Ìyẹn ló ṣe máa ń sọ pé mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú. Ìgbòho ṣá. Orúkọ ẹ̀ làwa fi ń jẹun. Bẹ́ẹ̀ ni, wọ́n lórúkọ Ìgbòho la fi ń jẹun. Àwa la já ẹ̀. Tó o bá sí Ìgbòho, olúgbogbo á ti sá lọ. Yeah, I'm live. Yeah. I'm live, okay? That's okay. That's okay. That's okay. Enjoying the weekend? Are you enjoying the weekend? Yeah. Back to school tomorrow. Oh, sadly, do you know? Do you? Exams tomorrow. I'm in year 11. Yeah, I wish you all the best. No, I'm not ready. You're not ready. Why? Yes, I don't know. No. What you need to do, let me say to you, it's not the end of the world. I failed my school SAT. I didn't pass. It's not the end of the world. Just go there, do your best. If your parents want to stress you, do your best, bring out the result. Don't worry. Yeah, that's it. Àwọn tó láyé wá lélẹ́yìí, ẹ̀yin ò ráyé wá. Gbogbo ọlọ́nà exam ti bẹ̀rẹ̀ látọ̀la lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ ló máa pass. Ẹyẹ lọmọ ọdún wa ń lékè. Ṣé ẹyẹ máa wá dúró dé báyìí?
ó lé ẹyẹ kiri ẹyẹ ò ní dúró dè ẹ ẹyẹ ò ń dúró dè yàn bẹ́yẹ bá ń bọ̀ máa sá ni. mo kí gbogbo alẹ́ nǹkan happy Sunday mo ṣẹ̀dé láti Sokoto ni bẹ́ẹ̀ ni mo pass mo fail òun lọ́rọ̀ school start ìgbà tí mo dé UK mo realize pé àṣẹ West African Examination Council yẹn àṣẹ bomb bastard ni wọ́n respect ẹ̀ nílùú yìí. Imagine British telling us actor Murphy dies at 49 níjọ́ òní yẹn. Yeah? Are you live on Instagram? Yes. What's your Instagram picture? Let me give it to you. KOIKIMEDIA. KOIKI. Can you set up, please? Yeah. I can hardly see. All right, yeah. Oh, your phone is it? Okay, is there already? Is it? Yeah. KOIKI. Then media. That's it. Yeah, you're welcome. So, like I said, tomorrow exam. Just try your best. That's all. You don't have to be fully prepared. Life is continuity. Yeah. That's the most important thing. Our exam, 1 hour 45 minutes. All right. Don't worry, I'm sure. That's you. Ta ló kú sẹ́ ìyẹn kò mọ́ ń gbọ́dọ̀ kan kú. Ṣọ́ṣẹ́ kú ni ta ló ń jẹ́ Murphy producer ni Yoruba actor. Hey, 49 years old. Though details of his death are yet to be confirmed, it was gathered that he died from injuries sustained when he fell in the bathroom. Kọ́lọ́run ọba Elédùmarè kó foríjì actor Murphy Afọlábí bàbá wa Adéyanjú ló ń sọ fún wa. I don't have the information, but I pray kọ́lọ́run bá wa wà pẹ̀lú family ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò ẹ má bínú pé mo lè dárúkọ gbogbo yín. We want the best for our people. Look, if Nigeria was still working, let me even put it in that A standard. Even if Nigeria was working, Bernie, Mommy me Grace, I'm waiting for when someone will slap the governor. Macron was slapped. Macron, a whole president that is almost the same age with me, was slapped. Do you know that the new prime minister of prime minister, not Lamakwe, to Scotland, Chairman Papa Wine take 40 years, sir. Is less than 40 years old. And it told you Eddie and Scotland. Tabati Walori full program. I'm going to talk about Scotland again. Every day I learn a lot of things. I love to talk about the international policy. Our medical in Nigeria is zero. Sherry bathroom, olo dangerous ju. Bathroom, olo dangerous ju. That's an accident. It's a different conversation entirely. Mommy wa grandma Adebimpa Woni, mo kan pick mo ile kan kon e ma binu pe how are we just living in Nigeria can reason the same? No, they can't reason. No. Don't beg anybody to reason. No. It's just a matter of time. Everybody will reason. Yeah, head of the SMP is not Oyinbo proper. Benny, Eshegoni Pastor Mo. Moki Mama Esther. Moki Mighty 23. One oruko gbowo ni mo fi njeun. Mo ni ti oruko daddy eni kin lo ni. Okay. So oruko daddy ni ki ma fi jẹun ni. Oruko gbowo ni mo fi njeun na. Ẹ mọ̀ pé oruko gbowo lo njewo. Àwọn kan náà ló tún dé ní san, náà tún kọ àwọn èèyàn wá sí park. Ya grandma wọn lele. So, Kolon Faruke ẹni tó kú at 49. I keep telling you that Nigeria lifespan mi kò ń ṣe spam ti bisale tọkùnrin tó ń bímọ torí bá ti gbọ́ lifespan bí yẹn lè máa lè tí máa nà sí. The lifespan ayé tó fẹ́ lò gbogbo ẹ̀ ní Nigeria bẹ́ẹ̀ Ọlọ́run ni o kò ń ṣe mi mo sọ o in ti World Health Organization sọ nìyẹn kò ju 52 lọ. Ẹ ṣé gan ni wọ́n mi wá Princess Adébímpé Awóníyì. Ẹ̀yin náà ti wà nílé Ọlọ́run bá fi ṣọ́ ẹ̀ṣọ́ yín èmi ṣe dé nì bí ṣe dé báyìí ni mo ní bye take care bye. Wish you all the best. Take you bye. Sorry àwọn tó ní kọ́tì gbogbo yín bọ́ náà ló ní kọ́tì o àwọn kan ní kọ́tì láàrin wọn. The average lifespan I mean pé LIFE then SPAN kò ń ṣe spam àtọkùnrin yẹn kọ́ là ń sọ o èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ àlùfànṣá níbí báyìí à ń sọ̀rọ̀ ọkùnrin àtọbìnrin wọ́n bára wọn sùn oríṣiríṣi program ló wà tí program yóò bá ń ṣe lo program tó ń fẹ́ lọ sínú ibi tó ti máa gbọ́ nonsense country zoological country all hail Biafra all hail Ijaw people. Even if Nigeria was working, it is still our right to ask for the right to self-determination, which is what Scottish is doing.
Scotland is working. Scotland is working as a country in their own little format. It is working. I can decide now. Can move loss. Ibi tí Mayegun wà tó bá mọ̀ tó gbogbo ilé ṣá mọ̀ Mayegun general. Ibi tó ń gbé ló ń pè ní Scotland. Do you know that Mayegun's son still have some better opportunity than my own children here in England? Ibi tèmi wà ló ń pè ní England. Nínú England ló ti wá rí London. Nínú London ló ti máa yọ Peckham níbi táwọn Nigerians pọ̀ sí. Àwọn kan tún wà ní Wales. Okay? So there is different. But the advantage is that Scotland have their own parliament, which is what they gave us in 1960. Gbogbo láti fi sọ̀rọ̀. But the reason why we are under too much strain in Nigeria, reason that government ò dọ́dọ̀ ẹ, reason tí government ò ṣe súnmọ́ ẹ bí ìṣọ̀rùn. Park kan ni mo wà nísìn. Okay, àwọn ọmọ yàn sí ní bíbá. Okay, tó bá ti kúrò ní. You want water? Oh yeah. Kò yẹ nísìn. Government ò súnmọ́ yín, because tí government bá súnmọ́ yín, you will know. The reason why everybody is suffering in Nigeria today is because there is no government. Gbogbo ilẹ̀ tí ń bímọ, èyí tó bá ti mú ẹ tó ti ń ṣe kíbọ̀rọ̀ kì. Tó ti mo kí bàbá wa Lukman ẹ ṣé gan ni. Wọ́n ní Koiki, you are my hope in my life. Ọlọ́run l'Elédùmarè ní hope wa. Tèmi ni pé kí n ṣí yín lọ́kàn kúrò nínú ìlú burúkú yẹn. Whether we like it or not, Nigeria will break. Ẹ má bèrè pé nígbà wo, there will be one day, people will just rise up and people will be asking how, and then people will prepare their mind. What we are doing is we are preparing your mind so that tó bá ti ṣẹlẹ̀, the most important people you keep safe, àwọn arúgbó àtọmọdé, ẹ tọ́jú wọn pamọ́. Ìwọ tó jọ́kùnrin, ó máa jáde sí títì. Èmi náà ń bọ̀ nlé. Confirm ló gbọ́ lẹ́nu mi yẹn. Tí n bá wálé mo kì í ṣọmọ tó bí mi dáadáa. Tí n bá wá sí Nigeria, tí crisis gidi bá dé, it will take 48 hours. Bó wọn British kan stop mi lọ́nà, a máa kúrò ní bíbá. If not, wàhálà tá máa dá sí bíbá kò ájú ti Nigeria lọ. Tó bá tó time yẹn, kò tí tó time yẹn ni. Ìjà yóò ń ṣe ìjà gbowó, ìjà gbogbo wa ni. Mo kí bàbá wa chief man, mo gbọ́ new video tó ṣẹ̀ ṣe. Wọ́n fi ti bàbá, wọ́n fi sọ̀rọ̀. Ẹ lọ gbọ́ video yẹn wà lórí Yorùbá Space TV. Mo kí wọn dáadáa. Ti gba country, gbogbo ẹni tó bá sọ pé ìyá burúkú tó náà ti gba country. Wọ́n bí ìyá yẹn dá, wọ́n bí Dúpọ̀ ní tìrí dá, kó jáde kó náà ti gba country. Níbo ló ti gbà sí? Àdúgbò wo ló gbà sí? Ṣé ní Muritala Muhammed Airport tèmi gbà kọjá? Ó ń ṣí èrè. Tó bá dà ní kí n máa bu èpè ló máa wọrí ìwọ náà. One day, everybody will wake up all together, and that energy we will use to bring Nigeria down. It does not matter when, it does not matter how long. The situation. Jẹ́ kó lọ tọ̀ síbẹ̀ yẹn. Ọmọ kékeré lòun tọ́lẹ́tù tá máa tún padà lọ lé ni. Lọ tọ̀ síbẹ̀ yẹn. Ọmọ kékeré lòun. Irú èmi ni mo gbọ́dọ̀ yọ pọ́nrán síta. Àfi kọ́ ọlọ́pàá máa gbé mi lọ lálẹ́. Wọ́n àìpẹ́ kan máa gbọ́dọ̀ àrọ́ la pé Koiki ti wà ní police station. A dẹ̀ máa yanjú ẹ̀ náà ni. Ọmọ kékeré lòun. So kí ni mò ń sọ lọ́bọ̀? There will be one day. Koiki, take tempo. Let Tinubu come and do it. Let me say this clearly to those of you. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé Tinubu bọ̀ wá ṣe. You will be highly disappointed. You will be highly disappointed that Tinubu can look. He will run a government. Oh yes, if everything goes out, I don't pray for Mokin, Mr. Clement. Mr. Clement, man, for me lowo, mo gbọ́dọ̀ máa kí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó náà, mo kí yín. Koiki, why are you asking for money? No. Show me, every 1 hour I spent here on my live show is cost me £10. Koiki, go and look for a job. No, I have served the British government. Olórí burúkú ni wọ́. I have served them for 24 years. 20 years I was working back to back in this country. 3 jobs, 2 jobs, night job, afternoon job. So if I'm doing this now, I have not done enough. Let me talk about Bola Tinubu. Bola Tinubu, one day, as time is killing by Mr. Yobo. Bẹ́ẹ̀ni, ọmọ ekele lè yọ, ó lè yọ mi gàrí sí. Bẹ́ẹ̀ bá lọ yọ pọ́nrán síta. Ọmọ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kí ló ṣe ọ̀bọ̀? Àwọn kan lè ṣe o, but kò ń ṣe eré mi. Àwọn drunkard. Bọ́ báyìí. Tó fi wọnú kámẹ́rà mi ni. Skàbí snack yín lélẹ̀. Ó wà ìpẹ́ kan máa gbé mi lọ lálẹ́. Wọ́n máa pẹ́ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kí ló ṣe ọ̀bọ̀? Àwọn kan lè ṣe o, but kò ń ṣe eré mi. Àwọn drunkard. Bọ́ báyìí.
Should we start going home now? Should we start going home? Hey, come on, you don't want to go. You don't want to go, man. Hey, so am I want to camera? Am I calling you? You love your mobile, listen. Every man wants to like moju mi lo anywhere. A screenshot e ke mo lọ sọ́dọ̀ babaláwo ko tẹ file lórí. E ṣire. E mo lọ sọ́dọ̀ wòlíì. E mo lọ síbi te bá fi mo lọ. Èmi gan dúró. Èmi gan ṣe dé láti Sokoto ni. Ibẹ̀ la mo sọ wípé Sokoto state. Wọ́n wò mí lójoojúmọ́. So wọ́n invite me pé kí n wá. Èmi náà rẹ̀ lọ bá wọn. Àyà mi le bàjẹ́. Wọ́n ní Seun Kuti ṣe nǹkan kan mo ní kò tí ṣe nothing. Seun Kuti, KOIKIMEDIA, we love you from London. Ṣé ma pọ̀ wá sí London nígbà kan? Unfortunately, mo ráyè rí. Oh, thank you so much. Teshekule. Thank you, Mama. Thank you, Mama. Ó wá fún mi ní kankan. Àwọn tó fún wa, ṣá fún wa ní kankan. Ẹ má dáhùn Ọlọ́run ní Seun Kuti. So, a ní Nàìjíríà ti di country tá lè máa ṣàlàyé. So, kí bó mo má rọ̀ lọ. Tinubu is a good man. Look. The snacks now. Tinubu is a good man, okay? Depending on who you are talking to. Look, if you say Tinubu is not a good man, look, some people die for Tinubu every day. Along. Tí bá fẹ́ rí Tinubu nísìn. Tí bá kàn sọ pé Tinubu wá fún mi ní network. So Tinubu for some people is a good man. He's a Yoruba man. We cannot deny that. But do you think at this stage, Nibiti Aye Deleni, in what is known as Nigeria, do you think that Tinubu can fix Nigeria? Do you know the amount of pressure that is in Nigeria? Hey, am I being strong than it? How can we wait down on it? Sweet down my journey. Vinto, candy flocks. I'm in Nigeria now. I'm in party. Stuff candy flocks. Aboro mo ye anything. So Tinubu as he is has his own different idea in his head. But the problem that we are facing presently, for Tinubu to even try to divide it, is going to cause a war. If Tinubu ba gbe àwọn ìgbésẹ̀ kan, the northern part of Nigeria will instruct them to start destroying Nigeria. And what am I destroying Nigeria for Tinubu? If Bola Ahmed Tinubu, the president-elect, countdown is now getting closer. Today is the 14th. So Bola Tinubu has about how many more days? Roughly about the 10 more 14 or the 24. 25, 26, 27, 28, 29. So Bola Tinubu has 15 more days. I was reading a guy on YouTube, on Twitter. I think, Yoruba guy. If they don't give it to Tinubu, Nigeria destroy. If they try any shit, we don't endorse Tinubu. I am just telling you what you should go and prepare for. 15 more days. If they don't let them be overreacting on Seun Kuti's problem. Seun Kuti that is okay. Even in Nigeria as it is, even if they jail Seun Kuti, not be the first time they go jail their family. So Seun Kuti going to prison, he becomes even more popular, and I love his energy. I hope the next time he's in London, because over London, Padimi Kode, what you see, Ajay, my post picture and see on social media. What I can post it. Seun Kuti lo see Ajay tí mo fi wọ́n yẹn. Ìyá kan tẹ̀sán nígbà pé Koiki ibẹ̀ yẹn kọ́ la jẹ́ o, ìgbàlẹ̀ ló ń kó síbẹ̀ o, gbogbo yín ti ya wèrè, mad people all over the place. Ìyẹn kọ́ la ń sọ nísìn. À ń sọ̀rọ̀ lórí Bola Ahmed Tinubu. Fẹ́yìn tí ẹ̀ ń support ẹ̀, tẹ́yìn ẹ̀ ń endorse. It is your right as a human being to love him. I don't hate him. But one thing is, the step that Tinubu will take, that he wants to revive and break Nigeria, the fight will come from the north. They will destroy Nigeria, and Nigeria will go into a civil war. So the only thing Tinubu can do is just to continue to run the government. He will probably tell the DSS, don't disturb Yoruba people. Don't disturb Biafra people. If anybody wants to break, just let them be doing what they are doing, The film in Nigeria is season film. Emma Bruno, I couldn't find my lip balm.
Àrówóra lip balm. I keep using this old one. I hate my mouth to be dry. That's the problem in this country. You know, it keeps dry all the time, and sometimes it's all about drinking enough water. Aeroplane, right, bye. Bami ki ya mi eleko tó bá dé Nigeria, kó bá ń kí gbogbo wọn. Nigeria. Season film tó ní tán bẹ́ẹ̀ ni. Àwọn ló ní kó má sọ Yorùbá sáwọn ọmọ wọn, má sọ Yorùbá sáwọn ọmọ tèmi o. Kí ló pa ẹlẹ́rìn Ọlákúnlé, ó ní Koiki na case. Mo ṣeré. In town north, tó ń dúró de Tinubu ní sí ni pé kó gbé àwọn step kan. Tí Tinubu bá lọ gbé àwọn step kan tí kò yẹ kó gbé, ó máa dá wàhálà lẹ̀ ní Nàìjíríà. So Tinubu náà máa fọgbọ́n ṣe. Kí ni àkọ́ máa pè mí o? This phone, all my phones have been on for the last 48 to 72 hours. Go, bye. Eh? There's no bug there. There's no bug. Mo lọ ti rí bug ńbẹ̀. Irọ́ ni kò sí nǹkan kan ńbẹ̀. Kò sí nǹkan kan ńbẹ̀. Wá báyìí jẹun. Ó yá, turn. Kò sí nǹkan kan. Okay, mo ti yọ. Kòkòrò kékeré ni, kòkòrò ló ń sá fún. Ó máa bọ̀ lábẹ́òkúta kó wá rí àwọn kòkòrò tá a máa fi ń ṣeré, a máa fi ń bára wa jà. Àjù kòkòrò síyàn lára. So, Sherry, Constitution Nigeria. Maize go, Mori Embe. The Constitution of Nigeria, T1 Lọ́wọ́lọ́wọ́. Nobody has come out to explain how that constitution will change and then it will favor every part of Nigeria. I'm talking about the 1999 Constitution. Báwo ló ṣe fẹ́ work? Báwo ni Constitution yẹn ló ṣe máa change it? Come back here. Not you. Báwo ni Constitution yẹn ṣe máa work? Tó máa favor ilẹ̀ Hausa, tó máa favor ilẹ̀ Igbo, tó máa favor ilẹ̀ Yorùbá. Báwo ni Constitution yẹn ṣe máa work? Báwo ló ṣe máa work? Tí ó máa favor olúkálùkù wa. I'm talking about the 1999 fraudulent constitution written by Abdulsalam. Lẹ́ẹ̀kan sí Mr. Fọlábí tó ló kú kọ́lọ̀ fọ́run kẹ́wọn. Mo ti rí news yẹn náà, wọ́n ní Murphy Afọlábí kú. Ẹ mọ̀ pé wọ́n sọ náà, àwọn tó máa ń ríran, wọ́n náà àwọn Yorùbá actor kan máa kú àtàwọn Igbo. Ó dà pé Igbo kan kú lánàá àbí jẹta. There was another Igbo guy that died as well, one of the actors. You know, kọ́lọ̀ fọ́run kẹ́ gbogbo wọn. According to what they are saying, Afolabi died from in the bathroom is very, very dangerous. I hate the bathroom. You see, the bathroom is the most dangerous place to die. Especially if your bathroom is slippery. So please let us take very, very extra precaution. Motiri news already. KOIKIMEDIA backend team. Ojoojúmọ́ lèèyàn kú, so mo máa ń wẹ̀ èèyàn mi pé mo ní wẹ̀ but mo kàn like bathroom ni èmi ò ṣàwọn òyìnbó ní kò kí ń wẹ̀ ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ni mo gbọ́dọ̀ máa wẹ̀ so bí ṣe ń sọ lọ ṣe rí ẹ má bínú ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá. It's a Yoruba audience. I know sometimes àwọn Biafra wọn fẹ́ ká sọ English àwọn Yorùbá là ń bá sọ̀rọ̀ torí àwọn fídíò mi kankan nísìn wọ́n ti ń gbé lọ sínú àwọn abúlé kan wọ́n dẹ̀ ní English tí mo sọ wọ́n ní ó ti pọ̀ jù pé mo gbọ́dọ̀ máa sọ Yorùbá kọ́ lè bá gbọ́ àlàyé tí mo fi ṣe. Ṣẹ́rí kò sẹ́nì kankan tó hate Tinubu. Yeah, bathroom record 2% death rate. Ní ọ̀kan máa pè wá torí bí ṣe tán fóònù yẹn ní everybody. Ẹ ṣe gan ni Mr. I am Cherry. Look, I don't hate you for liking Tinubu or APC. No, I'll be stupid. I'm an intelligent man. I've lived in a society where you have the right to whatever you believe in. But in the long run, okay, and so Tinubu, but I am telling you now, put this on record. Tinubu cannot do anything to favor Yoruba people. But when it about Tinubu favor Yoruba, you must be living in a different world. Be Alice in Wonderland.
Okay. Ó yá lọ ṣeré. Ó yá wá jókòó báyìí. Tí wọ́n nǹkan tí mò ń sọ. Gbogbo ẹni tó bá ní Bola Ahmed Tinubu, Baba Jagaban, Baba Tole, the drug baron, because forget about it. Sori cocaine money, ó ti gba nú account Tinubu kọjá rí, so he's a drug baron. Owó mọ̀ nípa ẹ̀, kíní kankan. Ó dàbí pé kíyàn kan máa pí owó sí account mi nísìn, kí wọ́n sọ pé mo mọ̀ nípa ẹ̀. Jẹ́ ẹni Jagarudi. Orúkọ ẹniyẹn, Koiki, you are very disrespectful, kò ní dá fún bàbá ẹ̀. Ṣé Tinubu wá jẹ́ pé ẹni tí máa respect? Ẹ̀yin lè respect ẹ̀. O lè bú èmi náà. Tó bá bú mi, èmi náà bú ẹ. Kò ní dá fún gbogbo yín. Ìyí tèmi sọ ni pé agenda Tinubu Nàìjíríà ló wà fún. Kò dẹ̀ ń ṣòun nìkan ló gbèrè débẹ̀. Tinubu ò débẹ̀ on his own mandate. Your mandate. No, he didn't get there on his mandate. He got there on the mandate of the Northerners, the Middle Belt, and likewise the Southeast. Even if we know that Olori Buruku people voted for this bomb bastard Peter Obi, kò ní dá gbogbo ẹ̀yin ọmọ Peter Obi kò ní dá fún yín. Peter Obi is a criminal. Olori Buruku. Ẹ rò pé tá bá ń bú Tinubu àní bú Peter Obi kò ní dá fún gbogbo yín. Peter Obi is a criminal. He will never get there. He will cry. Peter Obi works for the West. He's a Western agent that wanted to destroy the Biafra. Olori Buruku ọmọ ọmọ Igbo. I'm not talking to people that are supporting Biafra. I'm láti máa gauge àwọn ọmọ ẹ̀ mo fojú gauge wọn lọ. Pé no park láwà. Ọdẹ ti kúrò ní vicinity báyìí. So wọ́n ti lọ sọ́nà bẹ̀rẹ̀. So mo ní láti wo camera. Àwọn ọmọ tó kó wá ríra ló important. Àbọ̀rọ̀ ọmọ yẹn nísìn. Because èmi ní CCTV wọn bọ́ ṣe wà yẹn. Àwọn ọjọ́ ọ̀la nìyẹn. Tá à ń torí ẹ̀jà. Wọ́n like ẹyẹ ilé gan báyìí. Èmi náà like àwọn ẹyẹ ilé. Kí ni mo fà ní pé a ṣì ń sọ̀rọ̀ lórí Tinubu, mò ń bọ̀ lórí Peter Obi. Àwọn olórí burúkú and obedient kò ní dá fún gbogbo yín. Ẹ fẹ́ gba ẹ̀kọ́ mọ́ wa lọ́wọ́, ìrọ̀lẹ́ pa. Àbí nǹkan tó sọ kán nìyẹn. Tinubu, as much as ó lè nìkan fún Lagos State ní billions of naira, Ondo State billions of naira. No, that is not what we need. I don't want to be known as Nigerian again. I want to be known as a Yoruba man with a Yoruba country. Gbogbo àwọn tẹ́ ń wò tó wà lẹ́yìn mi. Gbogbo àwọn tẹ́ ń wò yìí. Àwọn ọmọ olówó mo lè bí wọ́n ní sí. What country are you from? What country? Oh, Gwede. Bulgaria. What? Sofia. No, Hasko. Hasko. Yeah. Okay. Wow. Interesting. Jamaican. Jamaican. Instagram. Yeah. Colombia. Yeah. Wow. Good. You Say what? Suri. Who Suri? Which country? Suri. Syria. Yeah. Syria. Which one is Suri? Ṣé gbọ́ gbogbo èdè tó ṣé gbọ́ gbogbo country tó ti wá. Àwọn ilé wọ́n lè wọlé pẹ̀lú àwọn tó máa ń wọlé lẹ́yìn omi lélẹ́yìí o. Tí kò ṣe gbogbo àwọn ilé tí mo rí yìí. Tí wọn bá lè wọlé tó bá dé àjọ pàdé ní park, àjọ ṣe fàájì. Koiki ò ṣe visa o. Bó tó bá mo rí family mi kan, mo ní dárúkọ ẹ wá dárúkọ ẹ nísìnyí wọ́n máa lọ máa wò lórí Instagram. Àwọn tí Yaba Tech nìyẹn, ó ti mọ̀ ní tí mò ń bá sọ̀rọ̀. Ìyàwó kọ́ àtọmọ ṣàlàáfíà lọ́wọ́. Gbogbo wọn lọ́mọ̀ pé Nàìjíríà ṣiṣẹ́. Ó rà ń pé APC lòun náà ń sọ fọ́. Ó rà ń pé APC ni wọ́n náà ń ṣe. Nàìjíríà. APC kọ́. APC tó máa fọ́. Before the next election, APC máa wà destroy. APC òṣìwò. Èbí APC náà ló join láti CPC. Buhari olórí burúkú wà London nísìn. Eyín ẹ̀ kò lè tún ṣe ní Nàìjíríà. Àwọn family mi máa ń wò mí dáadáa. Ó rà ń pé APC lòun ń ṣe. Èèyàn mi dáadáa ni. Ó ti kí mi. Ìyàwó kan bẹ̀. O gbúrò mi, mò ń bẹ̀ ẹja. Ọlọ́run fọ́run kẹ́ bàbá. Bàbá táwọn ilé yìí. Gbogbo wọn ti ṣe wàhálà ní Nàìjíríà. Ọlọ́run. Lecturer ní popsi wọn. Professor gidi. Oh, they change it. You have to leave it like that. What means wrong with it? How? No, just manage it like that. Or you want us to be going on? Check out my lolly. If a lolly. Àti a ṣe lò aago méjìlá dé àti lò 1 hour. Ó kù 1 hour more. Ó yẹ lọ ṣe dé sí ó kù 1 hour. Báńkì àǹtí Bísí àti àwọn tó kù. Ọlọ́run àforíjì gbogbo àwọn tó ti kú láàrin gbogbo àwọn family wa. Family tó dára ní Ọlọ́run.
gbogbo wọn nígbà wọn kàn wọn báwo ni bọ̀bọ̀ ẹ̀ ṣe di activist burúkú bá àwọn ìjọba kò tó bá ń wò mí lẹ́ǹkọ̀ọ̀kan báyìí but you know òótọ́ ìrọ̀ ní ká má sọ tiẹ̀ olórí burúkú lè APC ọlọ́run ṣé bàbá olórí burúkú àwọn London nísìn tó ń sùn tó ó yẹ kí ló máa lẹ̀kọ̀ pa mọ́ ibi tó wà ní àlè lẹ̀kọ̀ pa bò máa lọ́ máa pariwo mọ́ APC ni mo fi Afọlábí ẹ̀kọ́ mátà ẹni tó bá ti kú ẹ má yẹ ká tún máa sọ pé APC ni Afọlábí òun ti kú ìyá mi kọ́mìnrin kò gbọ́dọ̀ kú ẹni tó ti kú àgbọ́dọ̀ tún máa sọ pé APC ni Afọlábí ṣe rí problem tó wà náà ọmọ Yorùbá ni pé wọ́n believe pé ìgbà tí Abiola section kìíní ẹ̀ tó ti fail so Tinubu was like our next person so wọ́n expect pé ó yẹ kí gbogbo yín support Tinubu now Koiki kílẹ̀ ń ṣe yẹn fún ẹ má ṣe yẹn náà ẹ support Tinubu ká endorse ẹ but èmi ti fún yín ní breakdown 8 years ní Tinubu máa lò Ìgbòho Òòṣà ló ń ṣe lẹ́nu ẹ èèyàn mi gidi ní ẹgbà yẹn Ọlọ́run family wa máa dúró dáadáa nìyẹn púpọ̀ náà tó ń support APC Ìgbòho Òòṣà ni wọ́n but in tó lè fa wàhálà tí wọ́n bá jẹ́ Tinubu débẹ̀ ní May 29 Nàìjíríà máa laná mo ṣeré. How you doing? What's that? What is it? Facebook, Instagram, YouTube. Mixed man. Mixed man. Yeah. Talking to people around the world, 500,000 people. Wow. Yeah, 500,000. I talk about countries. You are the country. You say you are from Syria, Colombia. You? Bulgaria. You know Bulgaria has about 6.5 million population. Yeah. 10,000 ICT. I did a research on it just last week. Customer service, ICT, top notch. Which country? We're all Bulgarian. You're Bulgarian? Yeah. Just me, Colombia. Just Colombia, yeah. So Bulgaria is a small country. Yeah. But me, British, put me in a country called Nigeria. In 1914. So when I tell my people that you are from a country, you have your passport, you have your own identity, but me, I don't have a passport, I don't have identity, so I tell my people that all the time. So that's what we discuss. Yeah. All right. Say. So what? I'm a Bulgaria lónìí. Torí pé àráyé wá. So bí ṣe ń sọ lọ. Bẹ́ẹ̀ni, Yorùbá is Yorùbá. Bẹ́ẹ̀ni, Yorùbá máa jẹ́ Yorùbá. I should come and push you. Oh yeah, push it. Ma push it very fast. Tó bá ti push and lọ lé nìyẹn. Yes, Yorùbá is Yorùbá. Ṣé rí àwọn yẹn mo sọ pé báwọn tó ń ṣe APC jà. Àwọn ọlọ́kàn rò pé a gbọ́dọ̀ support Tinubu no. Gbogbo ọ̀ní láti support Tinubu. Ẹ jẹ́ káwa wà níbi táwa wà. Wọ́n ní bàbá Akíntóyè mo gbọ́ Tẹ́ni, ṣé Tẹ́ni ló ń jẹ́? Bàbá Akíntóyè wọ́n kí ó dà pé èèyàn kan wà lórí program ẹ̀. Mo gbọ́ program ẹ̀ díẹ̀ ní ọ̀sán ẹ̀. Sometimes I go and listen to what they are all saying. Ẹni ẹ wá ní ẹ pé bàbá Akíntóyè endorse wọ́n náà endorse. Wọ́n ní bàbá Akíntóyè kí Tinubu. Tábà kí Tinubu ńkọ́? Tinubu kì í ṣe ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá ni Tinubu náà. Bàbá Akíntóyè àgbàlagbà làwọn. Bẹ́ẹ̀mi ṣe ń ṣépè fún Tinubu. Bàbá Akíntóyè ò ní ever ṣépè fún Tinubu. Bẹ́ẹ̀ Ìgbòho ò ní ṣépè fún. But bàbá Akíntóyè àgbàlagbà làwọn àwọn gbọ́dọ̀ kí Tinubu. Kí ló dé tán ní kí Tinubu? Mo gbọ́ program ẹ lady kan tó gbé wá tó ń sọ jágbàjàgbà pé bàbá Akíntóyè and so, then I listened to, I think this was our last program. I'm not encouraging anybody to go and watch it, but ọ̀rọ̀ òmùgọ̀ wà ńbẹ̀. Ọ̀rọ̀ kọ lẹ́tà sí ECOWAS, email office send the letter sí ECOWAS. Báwo làwọn ṣe mọ̀ pé email office send ṣé àwọn wà níbi tí wọ́n ti ń jókòó ṣe gbogbo pàdé yìí ni? Èmi gan ọmọ gbogbo tó ń lọ behind the scene and I'm not joking now. So then ó dà pé àwọn èèyàn mọ̀ tó ń pè ní international relationship. Tabatẹ̀ náà fẹ́ gba lẹ́tà, ta fẹ́ kọ lẹ́tà sílùú kan pé a fẹ́ rí wọn. Sometimes it could take 6 months. Kó tó fún yín ní opportunity pé ẹ máa ní tó ń pè ní sit down meeting pẹ̀lú ìlú yẹn. So I don't think a lot of people understand what is called, international. A kàn sọ̀rọ̀, ẹlúkálukú kàn sọ̀rọ̀, ẹlòmíì kàn sọ̀rọ̀ without no brain, without no làákàyè. Do you know what is called international relationship? You think you can just send a letter to any country and say, àfiwárí yín, ẹ̀yin wo, ìyẹn la ṣe máa dá ogun sílẹ̀, tá bá dá ogun sílẹ̀, wọ́n máa rí wa lẹ́sẹ̀kẹsẹ̀. Wallahi ta'ala I'm not saying that pé kógun ṣẹlẹ̀ Nàìjíríà, but tó bá ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ náà nìyẹn.
So people think that àti gbọ́ sẹ́ni tó kú yẹn gbogbo yẹn ṣe gan ni wọ́n ní Yorùbá ṣe rí pé tíyàn bá kú ọlọ́mọ ẹ̀ka tètè kú o tí bá kú nísìn news yẹn máa travel ju eléyìí tí mo ṣe lọ àwọn olórí burúkú wọn ní bá ń gbé news yẹn eléyìí tí mo ṣe yìí o ẹ má bínú kò ń ṣẹ̀yìn o but tí bá kú nísìn Ọlọ́run jẹ́ ń kú but tí bá kú nísìn news yẹn máa dé gbogbo àgbáyé eléyìí tí mo sọ nísìn ìjọrí mo sọ̀rọ̀ ẹ má bínú ọ̀rọ̀ ìfànṣá mo sọ̀rọ̀ okó mo rẹ̀ sọ̀rọ̀ òbò tó bá yẹ pé méjèèjì yẹn mo sọ ní ojú agbo bí ẹ máa dàrú nísìn. That is why people don't respect you when you are alive. Afolabi Oba support APC. That is his own view. Ó believe pé Tinubu ni the last man standing lọ́dọ̀ tiẹ̀. So kí ni mo ń fàyọ ni pé mo kí ma ìyá mi dáadáa Janet Fashak not mommy Fashak Janet Mati. So Tinubu Yorùbá ni. So èyí tí Tẹ́ni sọ yẹn pé kò ń ṣe òun ló ń sọ there was a guest on our platform. Èmi ni mo ṣe gbọ́ program mi ṣe bí 14 hours ago. Pé bàbá Akíntóyè ń kí Tinubu kí ló dé tó lè kí Tinubu mo kí mọ́mí my sister family mi kan náà nìyẹn aunty Jire àwọn prayer warrior mi nìyẹn bẹ́ẹ̀ mi ò bá ṣàdúrà àwọn ṣàdúrà fún mi. Ẹgbọ́n kankan dáadáa bàbá Akíntóyè ní right láti kí Tinubu kò mí pé n tí bàbá Akíntóyè fẹ́ ni Tinubu fẹ́ ẹ jẹ́ ká fi làákàyè máa fi ṣe tá à ń ṣe wọ́n ní ó tún sọ pé wọ́n kọ lẹ́tà sí ECOWAS email ó fi kọ lẹ́tà ṣé òun ní evidence pé wọ́n kọ lẹ́tà ní DHL báwo ló ṣe mọ̀ pé email ni you can see the kind of message that goes on the social media. ìyẹn wọ́n sọ fún mi pé tẹ bá lọ jókòó gbọ́ program mi ẹ̀kọ́ máa sọ mo kí dáadáa àṣà àti ṣe ilẹ̀ Yorùbá. báwo ló ń ṣe mọ̀ pé wọ́n kọ lẹ́tà directly sáwọn countries báwo ló ń ṣe mọ̀ pé email nìkan lọ́ọ́ báwo ló ń ṣe mọ̀ pé email ṣé òun jókòó ti bàbá Akíntóyè nígbà tó ń kọ lẹ́tà yẹn ni ẹni tó kúrò níbi tó wà. So Yorùbá country ta fẹ́ gbà it needs a lot of diplomatic conversation. Sometimes you might not get engagement with a country for 6 months but not everybody on lákàyè yìí gbogbo akàn pariwo èmi náà ẹlẹ́mà èmi náà ní lákàyè but I am talking from the perspective of somebody that lives with the West. Òyìnbó ni mo bá gbé British gidi ni mo bá gbé for 24 years. I know what is called foreign relationship. Mo mọ̀ tán pè ní diplomacy mo mọ̀ tán pè ní diplomatic èmi dẹ̀ sọ pé tá bá fẹ́ kí diplomacy kó tètè wọ Yorùbá nation ẹ̀jẹ̀ adájàlẹ̀ tá bá dájàlẹ̀ sí Nàìjíríà nísìn wàláì tàlà ìsìnmọ́ bílà ìlàsílà wà by tomorrow morning the United Nations will be calling us for a conversation but tá bá náà dájà sílẹ̀ it will take a long process. Mo ṣiṣẹ́ pẹ̀lú company kan rí mo sọ fún yín rí wọ́n pe company ẹni Linklaters is the second if not the third most Linklaters is the third when it comes to the whole of Europe. Emoto man ṣe níbẹ̀ lunch la man serve but the chori lutier tí wọ́n sọ pé wọ́n ní Nigeria no ibi bá lọ ti máa jókòó lọ ti máa sign contract yẹn so when they want to sign contract yes no báyìí kì í hàn ṣiṣẹ́ mo ṣe máa bá yín fix ẹ ni scooter lele máa fi scooter ṣeré ó yá lọ ṣeré ṣé ká máa lọlé ni ṣé ká máa lọlé ṣé ká máa lọ sílé ká máa lọlé ó ti sọ ẹ ó ṣeré mọ́ ká máa lọlé ṣé ká máa lọ sílé ká máa ti sọ̀rọ̀ sókè mo gbọ́n kan ṣé gúgúrú wà lẹ́nu ẹni ṣé ká máa lọlé ká lọlé tá bá ti lọlé lọ ṣeré okay lọ ṣeré pa tó bá máa fi délé ìyá ẹ̀yin á ti dáná tán adé lọ jẹun irú ayé tèmi náà fẹ́ fáwọn èèyàn ẹni lẹ́nìí so ṣẹlọ́rọ̀ lórí Tinubu yẹn I need right láti bú Tinubu problem tèmi nìyẹn àwọn kan wọ́n lè má bú but ẹ má expect bàbá Akíntóyè pé kó wá sọ fún Tinubu pé ní kí kódà àwọn global directorate kọ lẹ́tà sí Tinubu wọ́n fi congratulate cherry congratulation just means that we want interfering pé ní diplomacy nìyẹn because bàbá Akíntóyè doesn't want us to fight mo sọ fún pé tó bá fi dídà èmi nìkan àti dá wàhálà lẹ̀ now the reason why bàbá Akíntóyè ṣe máa kọ lẹ́tà sí Tinubu pé congratulations so that we can have that open door of conversation Yorùbá fẹ́ lọ àṣẹ Nàìjíríà mọ́ and we don't want to fight and then Tinubu lè máa wò pé bàbá Akíntóyè kò lè bọ́ síbẹ̀ yẹn o ṣe mọ̀ pé kò sí clause referendum nínú constitution àmọ́ àgbéyẹ̀wò èmi ń sọ tèmi lẹ́sìn ni ìgbà yẹn lọ́ máa lọ sọ ní sí pé bí àǹkan tó ń plan nìyẹn àwọn olórí burúkú
ibi tí mo ti gba shop ní London bí more than 10 years ago wọ́n níbẹ̀ lèmi àti Ìgbòho àti bàbá Akíntóyè àti èmi ibẹ̀ láti ṣèpàdé ìyẹn kọ́kọ́ átíkù yẹn rẹpẹtẹ Ìgbòho ló sẹ̀ndẹ̀ sí mi mo ti sọ̀rọ̀ lórí so bàbá Akíntóyè ẹ ṣe gan ni mọ́mí wa Janet bàbá dáadáa làwọn àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí Kóìkì ṣe ń sọ̀rọ̀ Kóìkì lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí pé mídíà lèmi in tó bá mú mi sọ̀rọ̀ sí Boris Johnson àti Tani Tinubu who the hell is Tinubu but bàbá Akíntóyè fẹ́ fi làákàyè ṣe ni but ó wá ń sàn kankan nínú program yẹn mo kàn máa ń fast mo gbọ́ ti Wálé Àlè náà they are all talking nonsense ṣé ẹ kọ́ níbẹ̀ yẹn ọ̀tẹ̀ ní brain kankan ìjìnlẹ̀ none of them has a brain mo tó ń pè ní diplomacy mo ń sọ̀rọ̀ nípa link letters ẹ lọ Google ẹ̀ LINKLATERS I worked there for 6 months nígbà tí mo ní mo fẹ́ padà sí university wọ́n bẹ̀ mí pé kí ló dé tí mo ṣe fẹ́ lọ is a big law firm and the job of that law firm is to connect countries and sign ibi tó ti ń sign ayé gbogbo ìlú káàkiri mo kí mọ́mí wa Abe àwọn ìyá dáadáa nìyẹn mo sọ fún pé ìyá yẹn ló ra laptop brand new ó rà fún mo send wá láti mo fẹ́ dárúkọ ìlú yẹn orí DHL ló gbé laptop yẹn ṣì ń lò dọ́là mo rẹ̀ fi laptop yẹn ṣe kankan ju Yorùbá Nation lọ what they call diplomacy is what Baba Akíntóyè is asking for and if Baba Akíntóyè is asking for diplomacy it is important that it treads along that line. I don't want diplomacy, but I don't have any choice because we cannot just say we want to fight because even if we fight, we are coming back on the round table. Tabaja lo jabo, tabanyin bo parawa, tabaku ashima para si round table. The fight in Sudan is still going to come on the round table. Ìjà tó ń lọ ní Ukraine, Russia, it might take another 1 year, but they're still coming on the round table because it means that more people will start asking them that, ṣé kò tí sùn yín ni? But I don't think the war in Ukraine is going to stop because the UK have just sent a long-range missile tó lè lọ ní 250 kilometers. A lot of our don't say Yoruba Nation, they don't understand what they call diplomacy. Wọ́n kàn sọ̀rọ̀ ni. Èrò tí wàá yapa sínú small park yìí o. Àwa àdèlà ọkọ̀ dé ìwà ẹ̀ṣá. Ìyá fẹ́ lé ní pé yàn ní wá sí bíbà. Bí àwọn iṣẹ́ ìjẹun ọ̀sán tán ni. Hey, you get me? So diplomacy is a key, but sometimes what I've been saying is, mo fẹ́ jẹ́ kí ẹ ṣe gan Mr. Adeniyi Matthew. I would have loved us to put a pressure on the federal government. That pressure then forced the federal government to have a conversation with us, which is going to end up later on anyway. Tinubu cannot stop us from protesting in Nigeria. Or be that. It will still come out into Nigeria doing what is not meant to do according to international law. Nigeria is a country that have signed a lot of treaties. Nigeria has signed so many treaties with different countries, with different bodies, whether it's African Union, European Union, even smaller different bodies. That is why we have so many embassies in Nigeria. Moki, my brother, sports sir. Gbogbo àwọn yẹn ti gbé project lọ sí Nigeria ó jẹ́ kó rí ṣe. Is into sport. Kò jẹ́ kó wà nílùú ìmọ̀, àjọ wà ní UK ni. Michael Godwin Moki ẹ lọ sórí Instagram kẹ́ lọ wo ẹ̀gbọ́n mi kan tán pè ní Sports Stars Football Agent. Máa lọ sọ pé Kóìkì ní kẹ́ gbé òun wá sí London no. Football agent ni. Mo ti gbé son mi pé kó bá mi wo son mi tó wà son mi kan náà ò gbá bọ́ọ̀lù mọ́ ó yẹ kí n ti gbé mo ń dá para fún son mi mo náà yẹ kí n ti máa gun brand new car tó bá yẹ kó ń gbá bọ́ọ̀lù ò gbá bọ́ọ̀lù mọ́ nísìn business ló ń ṣe ó yẹ kó máa gbá bọ́ọ̀lù ní kí n tètè ra mọ́tò kí n máa fi kémi náà máa yẹ ṣe yọ́pìyọ́pì. CCTV mi ti di méjì nísìn ìkan wà mí eléyìí tó wà ń bẹ̀ tẹ̀wọ̀ ok CCTV kan ti lọ sọ́hun yẹn olórí ẹbí mi dẹ̀ ló ń lọ yẹn nísìn so camera mi ti ń fèsì bẹ̀yẹn má bínú. So kí ni mo ń fàyọ ni pé Baba Akíntóyè is an intelligent professor and he wants the best for the Yorubas. He wants to carry along mo gbọ́ tí ẹlọgbọ́n tí chief máa mú sọ ìyára sí sọ pé ẹ lè ní declare country ìbò lẹ fi àwọn ọba sí ìbò lẹ fi àwọn ọmọ PDP sí ìbò lẹ fi àwọn ọmọ APC ìbò lẹ fi àwọn ọmọ tó ń support Obi sí ìbò lẹ fi àwọn tó ń support Sowore sí. At some stage gbogbo wa sì máa padà wá sórí round table but ìkan kọ́ máa fi ìkan nọra wọn ni ẹlẹgbọ́n tí chief máa sọ chief máa náà wọ́n ní kúrò Nàìjíríà láyé tó máa fi gba Yorùbá nation ó ní Tinubu náà ṣe wàhálà kó tó di pé ó di president so pé àwa náà ní ṣe wàhálà ká tó gba Yorùbá nation rọ́là ń pa a lè disagree but gbogbo tí Tinubu máa lò ní Nàìjíríà
pé ó máa ṣèjọba Nàìjíríà 8 years ni ó máa ṣe tán ní 2031 Tinubu will be 87 years old kódà kò ní lè sa marathon 100 meter bí Ọbásanjọ́ because Ọbásanjọ́ máa ní strength jo Tinubu lọ by the time tí Tinubu máa dé age yẹn Tinubu máa fi dé age 87 years old kò ní lè ṣe tí bàbá Ọbásanjọ́ bàbá yẹn Ọlọ́run ló mọ kúkú dé tán fún bàbá Ọbásanjọ́ láti kékeré egungun ẹ lé bí pọ̀nmọ́ ni ọmọ Oòduà ti wọlé so CCTV mi ti padà báyìí àwọn tí mo torí ẹ̀ wá nìyẹn so ẹ ti get nǹkan tí mo sọ so ẹ jẹ́ ká fi làákàyè pé wọ́n send the email I am really hungry for Yoruba I'm hungry to me ẹ wọ àwọn ọmọ tí mo bá sọ̀rọ̀ lọ nísìn Bulgaria Colombia mélòó ni Bulgaria gbogbo Bulgaria 7 million wọ́n wà ní London nísìn àwa tí British kó lẹ́rú wọ́n ò jẹ́ kí wọ́n wọlé ìwọ Mr Julius ó jẹ́ kẹ́yìn wà ní London pẹ̀lú èmi ni wọ́n ní Commonwealth níyìn ẹ lọ try láti gba visa nísìn ìyẹn la ṣe ń sọ fẹ́yìn pé ẹ ṣí brain yín is not how big the country is country lè kéré ká kó àwọn èèyàn sínú ẹ̀ ká wá develop kí ni jẹ́jẹ́ ìṣẹ̀lá ń sọ ó ní Prime Minister and the United Nations use Almighty God beg you àìrọ beg Ọlọ́run kẹ̀ wàhálà ló máa ṣẹlẹ̀ ní UN máa dá sí tabadẹ náà fẹ́ wàhálà diplomacy máa ń pẹ́ mo kí n mọ́mí wa Princess Victoria Ọláìwọlá ṣẹ́rí diplomacy ó da gan but tabana fẹ́ diplomacy pé ọ̀rọ̀ Yorùbá nation a máa ṣe sùúrù yẹn dẹ̀ máa mí pé ó máa take bit by bit a lè kọ́kọ́ fa country bíi mẹ́fà kan ká bá wọn sọ̀rọ̀ nínú country mẹ́fà ó lè jẹ́ ẹyọ kan ló máa accept wa ẹyọ kan yẹn máa bá wa bá country márùn tó kù sọ̀rọ̀ pé Yorùbá ni wọ́n ẹ jẹ́ àgbéyẹ̀wò ẹ jẹ́ submit motion ọmọ tó ń pè ní motion púpọ̀ ní yóò mọ̀ àná tó ń sọ̀rọ̀ yẹn wọ̀ dá kankan mọ̀ ọkọ̀ máa sọ̀rọ̀ gbàgbàgbàgbà àwọn tó ṣe research kankan ẹ lọ wo professor ti máa mo screenshot ẹ̀ that tells you that every day lèmi ló ń study àwọn ìlú tó ti gba country rí the last 2 country tó gba independent wọ́n pẹ̀lú kan ní East Timor mo ti sọ East Timor fún yín East Timor gba independent wọn ní 2002 May 20 precisely èèyàn kan ní Estonia is just 1.3 so ẹ lọ wo East Timor so in tí mo sọ fáwọn èèyàn ni pé tá bá ní a fẹ́ lọ a gbọ́dọ̀ put pressure lórí government ibi tá fẹ́ lọ yẹn ni does not mean that we have to carry gun that can be done by protest ẹ kó ìkọ́ wọn máa yìnbọn pa wá that is part of why we will tell the world that this is not a society. If it was a society that is working, what bí Ṣeun Kuti da kóun náà gbọ́ ọlọ́pàá létí. For those of you that are saying that ntí Ṣeun Kuti ṣe wrong, if Nigeria was a country, Ṣeun Kuti would not slap that police officer. But because Nigeria itself is not a country, and that is why we are saying that we must put diplomacy, we must put action, and we must put engagement. Èmi ò ní láti lọ bá Tinubu sọ̀rọ̀ pé Yorùbá nation fẹ́ lọ. Tinubu máa rí message wa ó dẹ̀ ti rí because Tinubu knew that the Yoruba people have been clamoring for Yoruba nation. Tinubu knew that and he actually took advantage of it. Tinubu lo advantage ẹ̀. Kò sẹ́ni kankan tó jẹ́ ọmọ APC ló máa sọ pé Tinubu ò take advantage àwa tá à ń ṣe Yoruba nation. Ó lè má sọ ẹ̀fẹ́ yín. Tinubu knew the power of Yoruba nation. I don't have to go into all the details. Most of them pé àwọn classified information kan kò ń ṣe ọjọ́ èní. I was in Nigeria for 6 months. Mo mọ àwọn tí Tinubu ní kó pè wá. Mo mọ àwọn tó rán wá. But like I said, it's not a conversation for the social media. But ẹ̀yin lẹ́yìn ò dá kankan mọ̀. Ẹ̀yin lẹ́yìn ò mọ̀. Bẹ́ẹ̀ni, diplomacy pressure ló máa wá gbé action jáde. So, okay, we've been telling the British that we want to go. A ti ṣe rally ní London. Ẹ fi pé wọ́n documented. Ẹ fi pé gbogbo ẹ̀yin tá wá sí rally. Whether o support me, money o support me, whether your unity alone support, it does not matter. Gbogbo wa ló capture ju wa. Because wọ́n sori inti British MI5 máa ń ṣe ni pé wọ́n máa kọ́kọ́ sọ pé Koiki ni leader gbogbo yín. Mo kàn ṣe example. Ẹ̀wọ̀n kémi láriwo ẹ̀ pọ̀ níjọ́ yẹn. Bọ̀bọ́ yìí ni ó rà ń pé òun ni number 1. Ṣé wá rí wọ́n máa wá ní picture gbogbo wa nísàlẹ̀. Wàá mú heritage náà àti gbẹ̀du.
àti mọ́mí wa Erelu àwa tá jẹ́ lójú gbòógì àti alájà Queen Ara àwa la máa wà lọ́wọ́ òkè ṣé wá rí gbogbo ẹ̀yin tó kù Tinubu brings Yoruba nation a little bit down definitely because Tinubu wants to be a president. It's a lifetime ambition. Ó ti ń nọ́ọ̀sẹ̀ tipẹ́. And anything you understand ni pé Tinubu ambition yẹn, I'm going to come back to that. Ambition Tinubu yẹn, Mọ́mí Janet Ara, orúkọ tí yín number 1 ni. Èmi àti yín bá jọ ń lọ lókè ni. So, but kò séwu because internship is allowed by the international law. So, we are not terrorists. Kò yé yín nísìn. So, but in tí mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé sẹ́rí diplomacy mo ṣì ń sọ̀rọ̀ diplomacy kọ́lọ̀ fọ́run kẹ́ Murphy Afọlábí tọ́nú kú sẹ́rí diplomacy is the solution but only extent ibi tí diplomacy máa ṣiṣẹ́ dé diplomacy works to some extent. Look, Yoruba conversation is not today. The British knew about Yoruba nation, Yoruba kingdom before 1914. So, gbogbo ilé táwa kàn ṣe refresher là ń ṣe. Britain is not stupid. Britain knows that there's people called the Igbo people in the Igbo language in their own territory. British or Britain or their government knows about Hausa people. Gbogbo wa ló mọ̀. But what they've done is they are trying to tell us that let us just live together in harmony, in a peaceful way. Okay, libi by anything. Àwọn tó wà níwájú mi wọ́n kì í ṣe òyìnbó. Wọ́n ní láti sọ fún mi kí n tó mọ̀. Wọ́n ṣe pure English. Àjòjì ni wọ́n bí tèmi náà. But àjòjì tí wọ́n tún wá better ju èmi ọmọ tí wọ́n sọ pé àwa ni wọ́n colonize. Ìwọ ọmọ bó ṣe ń dùn àwa tó. What do you want? You want water? You're hot. Ẹ̀yà jókòó kò sinmi díẹ̀. Ẹ̀yin ò mọ bó ṣe ń dùn àwa tó. Ṣé rí gbogbo àwọn ilé nísìn tí bá ní kí n bèrè gbogbo táìmù lọ dé sí ìlú ìnísìn. Gbogbo pé àwọn ilé dé sí ìlú ìnísìn kò tí tó 5 years. But opportunity tó ní ó ju tèmi lọ. So could make sense. So when we talk about diplomacy, is the key. And diplomacy, àwọn kan máa ṣe ní underground. Because don't expect us to bring everything on the social media. So irú ìtòhun sọ pé wọ́n send email lọ sí àwọn 15 countries of the ECOWAS. Níbo lòun ti rí evidence yẹn? Ṣé òun rí email yẹn lọ́wọ́ kó send ẹ̀ sáwà kàkà? Everybody just come online and just make up things without any concrete evidence to back it. And by that doing so, woman kan náà tún sọ̀rọ̀ kí bàbá Akíntóyè step down. Kó wá fi ọmọdé sí, kó ọmọdé yẹn wá máa káàkiri. Why does bàbá Akíntóyè need to step down? Ẹ̀yin mọ meeting tèmi ṣe pẹ̀lú àwọn senator tó wà l'Amẹ́ríkà tí mo ní láti go into details. Ẹ̀yin mọ bí wọ́n ṣe facilitate. Bí bàbá Akíntóyè ló ní pé mi ní kí n lọ represent wọn ní meeting yẹn. I was in a meeting where senator to America wà lórí ìjókòó. And I don't have to say more than that. Mo dẹ̀ ní láti link ẹ̀ mọ́ anybody. Àwọn tó yé tí wọ́n mọ̀ nípa ẹ̀ tó bá sì gbọ́ program wa ní Koiki irọ́ ni tó bá yẹ pé irọ́ ni mò ń pa àbóòtọ́ ni mò ń sọ àwọn àmọ́. While I was in Nigeria, at least ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n pè mí sínú meeting tí wọ́n invite mi pé èmi ni kí n lọ jókòó kí n lọ represent tó dẹ̀ pé àwọn gbòógì senator America ló wà ń bẹ̀. So ẹ kò máa jókòó kò máa sọ jágbàjàgbà mọ́ tó ń pè diplomacy. Mo kí n bá bàbá mi Michaela. So diplomacy òun náà ni gbogbo tá à ń ṣe yìí. Wọ́n ń ṣe process l'Amẹ́ríkà, wọ́n ń ṣe ní kódà bàbá wa Ìbà Gani Adams gan àwọn tó jẹ́ àwọn group wọn tá à ń pè ní Yorùbá One Voice. Àwọn yẹn ní wọ́n ní mọ́ má tó bá ṣe ká máa lọ́lé tó tirẹ̀. Tíkẹ́ẹ̀tì kan ni mo sọ. So diplomacy ó dáa. But diplomacy tó sí action irọ́ là ń pa. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká máa push gbogbo tí à ń sọ iná diplomacy ni because so far àìsí bẹ̀rẹ̀ sí ń para wa àìsí dé Sudan tó ti jẹ́ kí cover yẹn jábọ́ sílẹ̀ lẹ̀ nítorí kí ni ilé tó ti jẹ́ kó jábọ́ sílẹ̀ lẹ̀ alright máa wọ̀rọ̀ máa manage méjèèjì. You okay? No. My phone I'm using for live broadcast. Mo fi ṣe live. Tá bá ti délé.
Tá bá ti ṣe 1 hour sí ká máa lọ. After 1 hour we go. Then wọ́n fi délé ẹ̀ knockout ni. Ẹ kọ́ jẹun ẹ́. Water gun. Next time we buy water gun. I don't have any money for water gun today. I should get money for my piggy bank. Yeah. So that's if you're a water gun. I mean, mommy. I should take it from, okay, that's good. If it's your mommy piggy bank, that's fine. Not my own piggy bank. I'll take it from your mommy's piggy bank. So, diplomacy is what the mo tún gbọ́ tán ní pé àwọn Biafra wọ́n ti kọ lẹ́tà sí European Union, wọ́n ti dá Simon Ekpa lóhùn. Illiterate to that. Illiteracy baba problem ni. Ta ló sọ fún yín pé èyí tí àwa náà kọ wọ̀ tí dá wa lóhùn? Ṣé nígbà tá kọ lẹ́tà sí all they've done, let me say this. Tí àwọn Igbo tó ń sọ yẹn, all the EU have done is they've just acknowledged the letter. That's all. Nothing more than that. Kò mí pé wọ́n ní Biafra máa tètè lọ before wa, it does not matter. The moment Biafra breaks away from Nigeria, it indicates that Nigeria is dead. So kí la wá ń sọ? But it seems that some of our, somebody like that, Tenny could understand in terms of diplomacy. Bí àlùtò wà, Britain lèmi gbé for 24 years. Lè sọ nípa diplomacy fún mi. Lè sọ nípa èmi dẹ̀ ti ń follow British law, British news. Ìgbà tẹ́mi dé lu ibi iṣẹ́ ń fa gbùrù káàkiri, mo follow wọn back to back. Tony Blair ni lèmi bá nígbà tẹ́mi máa fi dé. Mo dẹ̀ follow wọn back to back. Kò ń ṣe pé Yorùbá nation ló ṣe wá jẹ́ kí n máa lọ follow British ways of life or kìíní kan values or this. Diplomacy ó wà very very unique, but ó ní agbára tó lè lò mọ́ tá a bá fi pressure sí. Yeah, mo wà lórí YouTube wa on. Like I'm saying, we are still on the right track. The Yoruba people have done what we can say under the leadership. My views might always be different from yours. Under the leadership of Professor Adebanji Akintoye, we have done the best. Our best might not yet have given us results. We have done the best, but our best might not have given us the kind of result that we want. What is the result? We want a Yoruba country, and we want it now. While I was listening to that Professor Kini Kolonje Oyiboni, ó máa ń ṣe different, ó máa ń review different things. Professor something Lonje. Ó wá ń sọ̀rọ̀ nípa the 1998 the Scotland Act 1998. Ṣé mọ̀ pé Scotland tá à ń gbọ́ lẹ́nìí, Scotland tá à ń gbọ́ lẹ́nìí. Ṣé mọ̀ pé 1706 ni àwọn àti Britain, mo kí ẹja Tolúṣọlá ẹ̀gbọ́n mi dáadáa. Ṣé mọ̀ pé 1706 ni wọ́n join together. That's Scotland pẹ̀lú Britain. Mo ní láti ṣe program lórí laptop because analysis yẹn òun ló lè ṣàlàyé ẹ̀ máa wá fi sọ̀rọ̀. Ó sọ àwọn point kọ̀ọ̀kan nígbà tó ń ṣe breakdown yẹn. Ṣé mọ̀ pé nísìn in tó ń sọ fún Scotland ni pé a lè fún yín ní another referendum. Now ìbéèrè tó yẹ ká béèrè ni pé kí Nàìjíríà tẹ̀ fáwọn ní referendum opportunity, because the moment that Nigeria allows a referendum clause, then gbogbo ariwo tá à ń pa yìí inú Nigeria á lè pa officially dáadáa. But the clause tó wà nínú 1999 constitution, it does not have the referendum clause. So báwo ni Tinubu ṣe máa add the referendum clause sínú 1999 constitution? Nobody has still been able to tell us that. Ọ̀nà wo ni Tinubu máa gbà? Bàbá Jagaban bí àṣà Adétóun. Báwo ni Tinubu ṣe máa ṣe tí ó máa wọnú constitution? Àwọn CCTV tí mo kó wá ni mo monitor ni. Àbọ̀rọ̀ mo yẹ nísìn.
CCTV mi sharp gan. Ti get nǹkan tí mo sọ. Tí Scotland bá lè tẹ̀sí ní opportunity, because the last time they had a referendum in Scotland was in 2014. But the England, let me put it that way, England does not want another referendum. Mofek, I want us to listen to this particular side very well. In 2014, ẹ jẹ́ kí n sọ English, màá sọ Yorùbá díẹ̀ náà. In 2014, the Scottish were given opportunity for a referendum. So let's calculate it. 2015, 16, 17, 18, 19, 20, 21, 22, 23. 9 years after, they are asking for another one. And Britain, which is England, is now saying to them that, no. We just gave you one in 2014. I don't think this is the conservative now. But I want to pay àsìkò ti tó fún another referendum. Let us ask Nigerian as a country. Now that everybody is saying that they want to break, and we don't want to kill each other by taking the violent way, which a lot of you say, Koiki, yours is always violent. Yes? Can I buy pizza? No. Ṣé tó ń jẹ pizza ló ṣe ń sọ pé ó fẹ́ pizza? No. Kò sukuro dagbe kiake fún mi. Pizza kọ́ pizza ni. Ìyá ń dáná nílé nísìn. Ṣé ká máa lọlé? Ṣé ká máa lọlé? Ṣé ká máa lọ sílé? Fi jacket sílẹ̀. I'm using it here. Jókòó báyìí. Ṣé ká máa lọ sílé? Do you want us to go home? Then don't look at their food. Àbọ̀rọ̀ mo yé yín nísìn. Let's ask the federal government of Nigeria, whether under Bubu or the president-elect Tinubu, can we get a referendum clause inside the constitution and let everybody go and prepare? I'm not preparing. The referendum doesn't have to come this year. Let's just say even next year, so that we will then be going to village to village, because when that time comes, the government cannot say we are not going to be going to talk to our people about why reason why we have to break. It is important that we have to do that, because Tabati Shenyano is a failure. If we are giving a referendum next year, in Nigeria, let's even give and take. Let's play the devil advocate. If a referendum happen in Nigeria next year, let's say next year, May 30, let's even say next year, September, so that we all go and prepare 1 year, our in May, June, July, August, September. So 1 year and 4 months. Let everybody share. 1 year and 4 months. Let us all go and tell our people. Hausa, go and tell his people. Middle Belt, Ijo, Edo, Yoruba, Igbo. Let everybody go and decide if we want to break Nigeria under a referendum. Don't say, Koiki, there's no referendum in the night. No, I'm not. I said if there was a referendum, what do you think is going to happen? Yes, we just need to push continuously. A lot of pressure is needed. I am telling you that if care is not taken, let me not try to emphasize that. If care is not taken, even before that referendum, people would have said we are going. Because we will be able to explain to our people properly. The Igbos will explain in details without anybody stopping their conversation. Because right now, our conversation is stopped by the NDC. They don't want us to tell our people the main reason why we need to stand on our own. Most of our people do not even know that it is the white people. My mom doesn't like me using the word white people. Some Yoruba people, I'm telling you, as of today, some Nigerians don't know that. Some Nigerians don't even understand the clause of the 1914 amalgamation. Some Nigerians that are Yoruba, indigenous people, do not understand why Apapa Port is not working for them. So all these will be the message that we will be taking from community to community.
If we do that for 1 year, by the time they run the referendum, that's it. Nigeria will go. Oni da fún bàbá ẹ Ganiu olórí burúkú oni talking nonsense. Bàbá ẹ don't talk nonsense. Omale, bomb bastard. That one a bomb bastard. Bomb bastard. Talking nonsense. Lára àwọn Fúlàní nìyẹn. These are the, you know, article jihadist moral. Ẹ̀yin Yorùbá, ìjà tá ṣe máa jà pẹ̀lú àwọn Islamic fundamentalists. A deal pẹ̀lú yín lọ́jọ́ iwájú. Just Britain bó ṣe deal pẹ̀lú àwọn Islamic fundamentalists nílùú yìí, bẹ́ẹ̀ la ṣe máa deal pẹ̀lú yín. We will deal with every one of you. If Murphy dead is real, ogun owó ló ṣe in tó bá wọn ní kó ṣe ìyàn tẹ̀ kan wá. So, let me say this again. There is no way Tinubu will take us back to true federalism. There's no way. It's a lie. If anybody say that Tinubu we bring regional government back, it's all lie. It's not going to happen. Tinubu cannot bring the regional government back. It is too late. What Tinubu is going to do, he will try to see if he can devour power. After put pressure on the Senate and the House of Reps so that they can bring the power back. Oh, kì í ṣe jihadist. Tó bá kì í ṣe jihadist. Ẹ mọ̀ tẹ́ máa kọ sí bíbá yìí o. Tó ojú mi máa mi ẹyọ kan ló kọ̀ máa rí èpè dẹ̀ ní máa fún yín o. Torí pé ojú tẹ nísìn because you now tó ń sọ̀rọ̀ nísìn o fi picture sínú ibi tó ti ń sọ̀rọ̀ gan sef. So nobody even knows you. O mọ iye èèyàn tó fẹ́ pa ọ̀tá mi lójoojúmọ́ ni. Àbúrò pé bá ṣe jókòó ó easy ni. Ẹ̀yin nísìn kò sẹ́ni kankan tó mọ̀ yín. Ẹ kọ̀ wá comment rubbish bíbá. A lè ṣeré ní bíbá. Platform yóò kí n ṣeré. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá ẹ mọ̀ tẹ́ máa sọ. So because comment lẹ́ǹkan yẹn bí àmọ̀ ọ̀dẹ̀ ká dáadáa ni bí àmọ̀ ṣìkà ni. So because mo ṣeré ní bíbá yóò. Bíbá yóò kì í ṣe ibi tá a ti ń ṣeré o. So bíbá mo ṣeré ní bíbá rárá o. Torí mo dẹ̀ ṣe dé ni o. Kì má fi àfọ̀ṣẹ pè fi ránṣẹ́ sí yín o. Mo ṣeré rárá ní bíbá yóò kì í ṣeré rárá. Tẹ́ bá ń wá platform tó ti ń dóbò tó ti ń ṣe fàájì ẹ lọ síbẹ̀ o. Bíbá yìí platform fẹ́ break Nigeria ni o. Torí pé èpè àtàmọ́dá àtàgbàlagbà máa fún ilé pè ní. Àṣeré ní bíbá rárá. So bí ṣe ń sọ lọ the expectation lórí Tinubu tó bá máa fi di this time next year, that's if all go. Forget it. Kò sí nǹkan kan tó lè ṣe pẹ̀lú judiciary. Forget gbogbo court tó ń lọ yẹn fàbú ní gbogbo yẹn fàbú ní. Mo sọ fún yín pé tí court gan bá uphold the election Tinubu wàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tinubu fúnra rẹ̀ ló máa dá wàhálà yẹn sílẹ̀ confam lẹ́gbọ́n yẹn. So ṣì ń disturb yín níbẹ̀ ni ẹni á ṣì ń disturb ká ẹ kó sí comment again ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ bí ṣe sọ fún yín tẹ́ bá wá bí tí wọ́n ti ń sọ̀rọ̀ okó àtòbò àwọn kan wà tó máa ń sọ lórí social media èmi ò sọ̀rọ̀ okó àtòbò ní bíbà mo rẹ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá ní bíbà ọ̀rọ̀ bá ṣe máa pínra wa kúrò ní Nàìjíríà tí ayé tiẹ̀ náà máa da gbogbo àwọn tó wà níwájú mi nísìn gbogbo ìlú tó ti wá nísìn gbogbo àwọn bí àwọn ìlú tí kò tẹ̀ sí ní kò sí ní standard Ondo state ní gbogbo àwọn tó jókòó yìí wọ̀ sí ní standard yẹn wọ́n wà ní bíbá yìí nísìn àwọn ọmọ ọlọ́kọ́ wá sí bíbá yìí nísìn àwọn dẹ̀ máa ń ṣù wá sí bíbá yìí ni èmi wọ́n ti jẹ́ part of EU èmi ò kì í ṣe part of EU but tó bá ti rápálá wọlé àwọn náà máa ń kó wọn wọlé bẹ́ẹ̀ àwọn náà máa ń sá bẹ́ẹ̀ náà ṣe ń sá lọ sí Libya ni o. Mo kí bàbá mi Adéníyì Matthew. So taba wá sí bíbá sórí KOIKIMEDIA fẹ́ pín Nàìjíríà ni kò sí àní èèyàn kan báyọ̀ kan létí bó bá òun kọ́ na kíní èmi fẹ́ break Nàìjíríà ni torí pé Nàìjíríà ti hold ayé wa for a very long time torí pé èdè ló ń sọ nísìn àwọn ọmọ tó wà níbẹ̀ tó ń sọ èdè yìí wọ́n máa ń fáwọn títà wa ní problem gan wọ́n gbọ́ pápá kó tó lè gbọ́ èdè Gẹ̀ẹ́sì
ó máa ń difficult gan. Àwọn ọmọ tèmi tó gbé èdè Gẹ̀ẹ́sì nísìn àwọn lè máa ń drag wọn padà lẹ́yìn ní school ni mo kí mọ́mí wa bí sí má kànjú ọlá. So a fẹ́ break in Nigeria láti fi save ẹ̀mí tẹ́ ẹ bá mọ break Nigeria to save life bí justice ṣe kọ́ but a gbọ́dọ̀ continuity pressure gbogbo ọ̀ ní láti agree àwọn tó agree pẹ̀lú Tinubu ẹ fi wọ́n sílẹ̀ àbọ̀rọ̀ máa sọ fún wọn ìyẹn mo ṣe máa sọ pé èmi ò bá wọn jà torí tí bá sọ pé mò ń bá wọn jà á dàbí àtẹ́ pé ọ̀tá lèmi àti wọn jọ jẹ́ ìtọ́kọ̀ máa fi ń bínú ni pé ẹ kí ni mo lọ ṣe ilé Tinubu fún ọ̀mùgọ̀ nìyẹn jẹ́ n break it down fún ẹ mo bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀ young boy ni ọmọ Ghana ni a pàdé ní bank níjọ́ last week mo wá ń sọ pé bọ̀bọ̀ kan ó ra lé $11 million bla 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 blo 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 ó ní tó bá wá sí Kent ó máa ra ilé 20 tó bá jẹ́ pé rọ́ ni wọ́n pa èyí tẹ̀ ń gbé ní UK ẹ sọ pé no pé Koiki ẹnu ẹ̀ ti wá fẹ́ pọ̀ jù báyìí tó bá tẹ̀ tó wá mú lọ sí outside London màá wá sọ bó ṣe máa lo ilé yẹn fún ẹ tó bá jẹ́ pé èèyàn dáadáa ni Ṣèyí Tinubu tẹ̀yìn sọ yẹn gbọ́ mi dáadáa tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ní làákàyè tó dẹ̀ fi ran Nàìjíríà lọ́wọ́ àbí ó fẹ́ ran Nàìjíríà lọ́wọ́ torí Nàìjíríà ní ìlú mọ́mì mi Janet sọ pé yes ẹ̀yin tẹ́ bá tún mọ̀ nípa ọ̀rọ̀ ilé rírà ní London èèlò lẹ rò pé yàn lè rà ní ilé kò ń ṣe nínú London wọn tá bá ti ń gbéra láti Essex tó wá ń lọ sọ́nà Coventry Birmingham tó bá ní $11 million ṣọmọ tó máa ṣe tó bá ra lé 20 yẹn ibi bẹ́ẹ̀ ṣáà ni àwọn Nigerians pọ̀ sí tó wá ń kàwé okay now àwa wá àwọn Nigerians are setting you up as an housing estate agent ṣọmọ pé òun ti nílé 20 ẹni tó bá nílé 10 gan o lè bẹ̀rẹ̀ estate agent sórí estate agent tó bá bẹ̀rẹ̀ tó bá nílé problem ní oṣù tó máa source fẹ́ni tó máa gbélé fún ẹ ẹ̀yìn òní Ṣèyí Tinubu ó máa wá create estate agent yẹn gbogbo lé 20 tó rà yẹn wá kó fún estate agent yẹn ó mọ àwọn tó máa ṣe sórí ìwọ tó fẹ́ wá kàwé níbí báyìí ilé yẹn ló máa dé sí kò ń ṣọ̀fẹ́ o wàá máa san rent but with discount so èyí tó fi ń rent lé ní let's say £100 per week Ṣèyí Tinubu máa gbé fún ẹ ní wọ́n ní ó máa ra 44 house ní Kent at 250,000 naira per unit àwọn mathematician mi ti sọ̀rọ̀ ṣẹlẹ́rìí tẹ̀ ń bú mi yẹn nílà àkáyè sórí Ṣèyí Tinubu concept kò ń ṣe entrepreneur kò ń ṣe businessman by now ó máa ra ilé 100 tó jẹ́ pé gbogbo other country tó fẹ́ wá ilé tiẹ̀ lọ́ máa dé sí nítorí pé a discount ẹ̀ fún yín at 50% àwọn tó bá ṣe Nàìjíríà 75 of 100% but gbogbo ẹni tó bá ti lè prove pé I'm a Nigerian tó dẹ̀ ní Nigerian passport á ṣe fún ẹ ní 50% so tó bá jẹ́ pé £100 nílé yẹn a week wàá máa san £50 so that way stress á kúrò lára ẹ díẹ̀ tó bá dẹ̀ ti ń ṣe tán kò ń ṣe permanent kí ló ń pè permanent house so what you do is tó bá ti ń ṣe tán wàá ṣe kí ni wàá kúrò níbẹ̀ wàá ṣe kí ni wàá kúrò so kò ní làákàyè ó ra lé $11 million ó rà sí ibì kan èmi lọ síbẹ̀ kò sẹ́yẹ nínú bẹ̀ wọ́n ti bẹ̀ pa ìwọ wá náà pé Jésù Kristi kò fẹ́ ra rú ẹ̀ ó ti ń ṣi èrè níbo ló ti fẹ́ rówó yẹn níbo ló ti fẹ́ ríru owó yẹn ra àfi tó bá yẹ pé wọn náà fẹ́ jalè torí pé olè ló pọ̀ ní ojú gbogbo yín báyìí most of you tẹ wà nílé and that is why ẹ fi jẹ́ ká pín Nàìjíríà torí pé tá bá pín Nàìjíríà ètò máa wà a máa ní ètò tó máa ṣiṣẹ́ fún everybody so moment tó bá ti fẹ́ apply for university ní UK moment tó bá ti fẹ́ apply automatically eléyìí tó ń sọ fún mi nísìn pé ọmọ fẹ́ sùn òun mu sìgá nísìn tí bá sọ pé kó máa mu sìgá nísìn pé àwọn ọmọ wà níbí báyìí nísìn á sọ fún mi pé kí ni ẹ pé kò ní làákàyè àbọ̀rọ̀ mọ̀ yé nísìn but ẹ ní understanding pé Ṣèyí Tinubu number one ilé tó rà ó ní kan máa nínú bó bá wọn Ṣèyí Tinubu kó ra ilé 20 sí London ẹ̀yin nìyá máa jẹ ìyà ò lè jẹ mí àwọn ọmọ mi ló wà níbí báyìí nísìn lọ́n ṣeré àwọn ni tabadélé àsùn tó bá dọ̀la wọn lọ sí school àwọn ọmọ tí kò tọ́ àwọn ọmọ yín àwọn ọmọ Eastern European wọ́n kún bíbà níwájú mi wọ́n gbọ́ English kan báyìí wọ́n máa ń dìlé àwọn ọmọ tèmi ní school nítorí pé ní school tọ́jọ́ wà táwọn bá ń sọ English àwọn ẹ̀ máa náà wọ́n gbọ́ so wọ́n máa tún dá wọn padà
Now, Ṣèyí Tinubu wá ra ilé. You're back again. Okay. Ó wá ra ilé sí London. Nobody lives there. Ó ti bẹ̀ pa. So for you, it's not a problem. Ó wá ń sọ fún pé kí Ọlọ́run jẹ́ kí ìwọ náà lè rí irú ẹ̀rà. Irọ́ ló pa. Èṣù gan ò ní jẹ́ orí irú ẹ̀rà. You know why? Because Nigeria ò sọ ẹ́ di olówó. Ògùn owó ni púpọ̀ nù yín ṣe. Ritual money ni púpọ̀ yín. Blood money ti pọ̀ nínú Nigeria. And that is why we must be ambulance ló ń lọ yẹn náà pé ní red nínú bí ó ti lọ rescue yẹn kan ló ń lọ yẹn. So in the nutshell, èmi ò bá APC jà, mo ò bá PDP jà, mo ò bá obedient jà àti ṣòmùtẹ̀ láìkí Ṣòwòrẹ́ náà torí Ṣòwòrẹ́ mọ̀ pé revolution ló máa ṣẹlẹ̀. What we are saying to our people is that let us understand something. Yoruba nation might not come as we want it straight away, but the process, the Yoruba nation ni wáyé ìrọ̀lẹ́ pa. It does not matter how long it's going to take. It does not matter how they push, whether it will be through diplomacy, whether àwọn ọba wa máa jáde wọ́n máa sọ̀rọ̀, bọ́ bá sọ̀rọ̀, bọ́ sọ̀rọ̀. Our kings are quiet now because Tinubu is a Yoruba man, is there, so they have to just tí wọ́n ní sì ni pé come and wò báyìí. But by the time Tinubu finish, are we going to go back again to the north? I am thinking about 2031. I'm not thinking about 2023. Look, as far as I'm concerned, 2023 is gone. 2024 is gone. I will be 52 years old. Do you know that in 8 years, and I promise you, I can start a university here in UK, and I'll complete that program, and then I will start a life, and I will go and start working where I can guarantee that in 20 years after, my pension will be paid. I will then come out at I'll finish working after 20 years service. I'll be about 70 something. I will still be better than you in Nigeria. I don't have to be in Nigeria for the next, look, I'm now 43. I don't have to be in Nigeria for the next 30 years. I was never in Nigeria for 14 years. I did not miss anything. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin gangan ni ẹ máa feel this message of hopelessness, problems in Nigeria. A lot of us that are outside, if I close my eyes and say, I don't want to have anything to do with Nigeria. All right, we're going to go in half an hour. Half an hour. You're tired now. Yeah, you're tired. Half an hour, we go home. What we are saying to our people is, let's continue the message. Peaceful message. My message is not violent. It's just fact. If it was violent, I'm telling you, the British government knows what is violent. I've said it so many times on the live show. Politicians. Election, but I am not the only one running Yoruba Nation. And some people might not buy into my own idea. But one thing is, let's continue to tell the next person. Look, all our elites, they are enjoying, you know. I saw Obasanjo, Babade Banjo, Sanwo-Olu. They were all in a hotel. I think something to do with an award in Yekon. Do you know that even your governor is Osun State? Official party, Kosheni no Osun State. Ogbelose hotel. So is the governor helping the economy of Osun State? Sherikpe ko ni lakayi. Oko mamajo pẹ̀lú oyan gbagbagba. Why tí kò ṣe, or maybe I'm wrong, ẹ jẹ́ kí n bèrè kí n má lọ sọ̀rọ̀ sọ ní bíbá. Governor of Osun State, Adeleke, ṣé Lagos ló ti ṣe party yẹn àbí Osun State? Ẹ jọ̀ọ́ ẹ bá ń tètè answer. A fẹ́ parí ètò yìí. So that kí n má lọ fẹnu mi wá rough.
Osun State Governor ẹ ṣé gan ni mọ́mí wa Olúwaṣeun Òkúsọ̀yà. Níbo ló ti ṣe party yẹn? Everybody saw it. It's on Dele Momodu's page and it's everywhere in Nigeria. I want to find out. And that my beautiful Oti Slim gone, Tenny Slim gone, not Tenny Omologo. I'm talking about Tenny to man kọrin yẹn. You know, very, very cultured girl. I saw her kneeling down. They gave award to Baba. No, kote tu award ni mo sọ nísìn mommy. Only party tí Adeleke ṣe birthday party. Mo ń béèrè pé ṣé nu Osun State ló ti ṣe àbí okay, wọ́n ní Lagos ló ti ṣe. Okay. Now, ìwọ tó jọ mọ Osun tó ń wò mí. Ṣó mọ disadvantage tó wà ńbẹ̀ nísìn. Ṣó mọ kí n tó máa lọ kí n ṣàlàyé fún ẹ. Ta ló mọ disadvantage tó wà níbẹ̀? Do you know the disadvantage that the governor of a state, the governor of your state, Adeleke, wanted to celebrate his birthday, which we are happy for him. Long live, you know, I don't know him, I don't have to know him, I don't need anything from him. But long live him. He now took the party to Lagos State. Why? Tí kò gbé party yẹn wá sí Osun State. Ambulance ló ń lọ yẹn. Rescue ni wọ́n lọ rescue yìí. Wọ́n lọ rescue yìí. Kí ló dé tí kò gbé party yẹn wá sí Osun State? Do you know that if that party comes to Osun State, it can tell all those elites, philanthropists, some people have money, they didn't chop from Nigerian government, and most of them chop from Nigerian government. He would have used his birthday to invite people to Osun State, celebrate it there, let them stay in the hotel, even if it's 2 days, because people have to arrive a day because of the road network. Or he can open up the airport. Share airport where Osun State. I don't even know if there's Osun State near airport. Ebamisari answer. He can then use a day of his birthday. Láti fún ẹ̀yin níṣẹ́. Do you know that the stadium, tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé Mọ́mísí, the Tottenham Stadium, ó generate every time they play football in a day. People do food. Oh, kò sí airport. So that means people have to arrive a day before. But Korean, that is how stupid, bomb bastard. You can see why we abuse them. That is why all these are not your leaders. So, Owogbe party, as a governor of Osun State, Owogbe party lost in Lagos State. And to you, it does not mean anything. That is our Sunday broadcast, as I'm going to be getting myself to close the broadcast. I can appreciate everyone. Sherry211 Instagram, Demi Will Instagram, Mukian family Miti will join. Alaji _ Pa Mukinyi, Smith Taiwo Mukinyi. All right, get this. We're gonna go now. We're going on now. Okay. Where's your sister? Joko, you okay? What happened? Okay, I think Lolly, oh yeah, why Joko back? We're going on. I'm closing my broadcast now. We're gonna sing Yoruba Nation anthem and we go home. Muki Mr. Bolaji Rafu, Muki Maze Gold, Ibadan Oluyole Muki. I had a great time in Sokoto State. Moses Ola Niran Muki, yes. Tabati Dele wa mo active. Maze Gold Muki, Africa Confidential aside to Ganiolo Yede, Mommy wa Christina Muki, Mama mi dada de tutu. Muki gbogbo yin parapata. Muki Mommy wa Janet Marty. Yes, they have started wasting money. I mean, Osun State governor, gbé party lọ sí Lagos State, kò add up. Ṣebí inú state ló yẹ kó máa gbé kó máa sùn kó máa jí. Mo kí Mr. Ọlánrewájú, mo kí gbogbo nǹkan pè nílẹ̀ Yorùbá, mo kí àwọn ọba aládé, mo kí gbogbo baálẹ̀, mo kí gbogbo 4 corners of Yoruba land. Ogun ò ní jà wá, Fúlàní ò ní jà wá, Igbo ò ní jà wá, Hausa ò ní jà wá, àwa náà ní jara wa. Gbogbo ẹni tó bá sọ pé èyí tí a sọ kò tẹ́ òun lọ́rùn, tó bá mọ bí tí o lè hanga rẹ̀ sí nínú ilé ẹ̀, hanga rẹ̀ kúkú dànù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí ní month of May. Mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà. A lè ṣe ká má jà. Mo sọ fún yín pé tá bá parí Yorùbá Nation tán, a ṣe reconciliation, a parí ẹ̀, a dáríjì ara wa. But for now, a wà lójú ogun lọ́wọ́lọ́wọ́. Bí wọ́n bá dé wà lójú ogun, anything ló lè yọ, ó lè yọ àdá, ó lè yọ àké, ó lè yọ anything láti fi bẹ́ orí anybody. So bó ṣe jẹ́ nìyẹn. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín náà ni Ọláyọmí Koiki Media.
iṣẹ́ wa fúnlẹ̀ wa ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàlẹ́rì. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòmú sórí tébù tó dára. Ọmọ Oòduà dìde bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá nation, Yorùbá nation, Yorùbá nation. Now. Àní jù bẹ́ẹ̀ lọ. Bye for now.